tó gbé wa wá. Dàvídé mi. Ohun tó gbé wa wá. Dèwé dàgbà. Iṣẹ́ olówa wá. Aláwo tààlà. Iṣẹ́ ẹlẹ́dà wá. Aláwo tààlà. Iṣẹ́ aláwo yìí hàn. Aláwo tààlà. Òdodo ti dé. Kíran pamọ́. Òdodo wọ̀bí. Kíran pamọ́. Àwọn àpàlẹ̀ mi Jésù. Apami láṣẹ ìrun kíkí. Jésù kí ohun tóbi kúrò láyé ni. Bẹ́ẹ̀ni. Gbogbo ẹni tó bá fẹ́ tẹ̀lé Jésù bó tiẹ̀ sí tẹ̀lé nu ẹni wèé lọ máa kírun o. Òdodo wọlé. Kírun pẹ̀rẹ́. Ọkàn parada. Ìmọ̀lẹ̀ jẹ. Ìsálà àkìdẹ. Àfẹ́sọ̀jọ́ dọ. Ohun tó gbé wa wá. Dàvídé mi. Ohun tó gbé wa wá. Ewé tàgbà. Iṣẹ́ olówa wá. Aláwo tààlà. Iṣẹ́ ẹlẹ́dà wá. Aláwo tààlà. Iṣẹ́ aláwo yìí hàn. Aláwo tààlà. Ọ̀tá pété pèrò. Láti paná. Láti paná sí lẹ́mú tó ń tọ́yẹ. Sáwọn ọ̀tá àwọn ti forget. Pásálì kéékèèké ìdọ̀tí. Ilé ayé á wà. Kọ̀ní dojú. Ilé ayé ẹ̀yìn. Kọ̀ní dojú. Ẹ̀sìn sì lámù yìí o. Kọ̀ní dojú. Wọ́n ò ní rò wá pa. Aláwọ̀ ò ní rò. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين أجي أشي أمين آمين أشي أمين لك وصي آمين كيف يشي وعي بابا الله جاري بيسا ma padà wá kí pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣáàlá a máa sọ pé ká lè jọ́ kan là wá ń ṣe ká lè jọ́ kan là wá ń ṣe àwa kò wá tako ẹ̀sìn ká lè jọ́ kan là wá ń ṣe àwa ká mọ lọ́hún lọ́kan bí mo sì ṣe sọ fún wa ká mọ àlà lọ́kan bí jésù ṣe sọ fún wa ká mọ àlà lọ́kan bí mọ̀ ń ṣe sọ fún wa kájúkájú ẹsẹ̀ wa sí ẹ̀sìn sì dáàmú àwa ẹ̀sìn ní oko wa kó ìwà ní oko wa kó oko ta lè dáka fi gbẹ́sìn ìgà àwa ipòkípò ta lè dáka fi gbẹ́sìn ìgà àwa ọpẹ́ tó sí ọlọ́run àwa ṣọpẹ́ fún olúwa àwa tọkà kẹrù ẹ tó mọ̀ náà èyí tọpẹ́ ọpẹ́ ni àwọn rẹ sálà kì í ṣoríire àwa
Mo kí bàbá wa tí mo tò tọ́ra kan láti ìlú Gánmọ́. Ọlọ́run kò jẹ́ àárín gbẹ́sà. Ọlọ́run kò jẹ́ àárín gbẹ́sà. Ọlọ́run kò jẹ́ àárín gbẹ́sà. Ọlọ́run tí ó dà yín lágbà kò ní ṣe yín lágbàyà. Ọlọ́run kò wá jẹ́ àárín yín pẹ́. Kọ́lọ́run dẹ́ ẹ̀mí yín sí fún wa. Bákan náà mú kí ẹ̀bá wa ṣé òkun ti. Ẹlẹ́ẹ̀kejì tí a máa pàdé rè. Bàtàkùn àpapọ̀ pàdé ní Sango. Tí ó tí ó bá gbàgbé dáadáa Sango láti pàdé nínú hall kan báyìí. Ná. Mo ṣe inú àwẹ̀. Lálẹ́ òkè àlẹ́ nìyẹn ó kó dé lẹ́kẹta. Ọlọ́run kò jarí gbèsà. Ọlọ́run tí torí ẹ ṣe kí nǹkan tó jẹ omi lójú díẹ̀. Ẹyọ kan méjì àkùnrin sásìkò. Ó ṣọ̀wọ́n nínú àáfàá tó máa ní kó máa kúnlẹ̀ fóun pé bó ṣe kúnlẹ̀ mi ní ṣàdúrà fún ẹ dínlẹ̀ bó bá kúnlẹ̀ gan wọn tó gbé ẹṣẹ́ gbẹ̀gbẹ̀ lẹ́kọ̀ọ́ kúnlẹ̀ sílẹ̀ ọlọ́jà rí gbẹ ọlọ́kọ̀ bá dúró tì ẹ tún wá ń ṣe ọjọ́ òbí lẹ́nì ẹ̀yin tún yẹ kẹ́ wàá ní ká máa fún lẹ́bùn ẹ̀yin tún wàá ń fi mìíràn dáadáa yìí lẹ́bùn àìrọ̀ ó yẹ kí mi fún yín lẹ́bùn ni ṣẹ́rọ́wọ́ tẹ ẹ fẹ́mi yẹn àwọn ọmọ mi á fi ṣe owó àpò èmi á ṣe wàá fún yín lówó tèmi ẹ jẹ́ kí mi ṣe tèmi ní 25 kó fi 500 ṣàlà kó máa lọ sí àpò kí ẹ máa jẹ́ gift tèmi pé happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Ẹ̀jẹ̀ akọ ẹ̀ tó kàn pé àwọn òdà yún náà ẹ̀mí sítórì yìí lẹ̀. Ẹ̀mí sítórì yìí lẹ̀ ẹ̀ má bèèrè àwọn òdà yún náà. Bàbá lé ọdún kan sí lé nì. Ìyẹn ló nìyẹn dájú. Ọlọ́run kò jẹ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ọlọ́run kò jẹ ẹ̀pẹ́ fún wa. Ọlọ́run kò jẹ àárẹ̀ mi yín ló pẹ̀. Ọlá lé láàfin. Bísíláì Ràhmán Ibrọ̀ Iyemi lé láàfin ọ̀pọ̀rọ̀ yìí ṣe ní ìlàbí ìgbìmọ̀ ìrọ̀lẹ́ ọ̀tọ̀ṣẹ̀kọ̀ọ̀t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 
receive. Mo le ki o pa fa to wa ka ba ko mo ki awon mo ya wa ti a tori won joko leni alaja wa o lo ma forun ke won. Amen. Olorun ko ma foriji won. Amen. Gbogbo yin to fi ile Olorun ma deruba yin. Amen. Olare ilafi bismillah. Ẹni tí mo wa ago láti ẹ̀kan ni bàbá n tó sọ fún mi ni pé ago méjìlẹ̀ máa bẹ̀rẹ̀ wáàsí mo á lókè kọ́ yẹ́kẹ́ mi tètè dé torí tí má kú òun bí yín sìn mo lọ sí ìjàkùn sọ́kọ́ lẹ́kọ̀ọ́ lóko àwo tí má kú ò lóko àwo mo ní phone conversation rédíò kan wà lamẹ́ríkà
Olorun ma pe mi laarin ago mokola sa ago kooru ti ma so lori phone ti ma tu wa se to mo tu wa ni wa se nla vora mojumo ola so yen mo se yin konju pe ki ete rush e temi fe pe de oko awo lasi amu pe de be gan so yin wa fe pe ni eleyi na mo le ti pe already na anyway but ki ma tu wa pe ju be lo eni bi nturo olorun bo ti ma so ko ni jogbo seju lo inshallah ti ma le ti ti inshallah eyin o nda mi ama ba itu to ku lo olorun wa sa do ti wa now topic ti won ni kin so le lori e pe aba si se kan tani muhammadu sallallahu alaihi wasallam gbogbo ati gbo yen ta wa ni jesu who is jesu sheri to ma nbi awon topic bayi ni pe o ye kan ma fi beauty si la mo han awon eyan ṣe láwọn tó kọ ìwé ìtàn nípa ìsìlámù ìka ní gbogbo wọn ìkọkúkọ ìsọkúsọ náà sọ nípa wa ibi wàá bí tí wọ́n yẹn ṣe o ṣẹ̀gbọ́n náà bá tàn yẹn lẹ̀ ni kémi tó wáá gba ìtàn kankan wọlé nípa ìsìlámù nípa muhammadu máa lọ́wọ́ kí ni kùránì sọ ń pa ẹ̀ kí lájọ ṣe pọ rẹ pẹlú kùránì gbogbo tó bá wìn ní kẹ sọ wàhálà àti yín nìyẹn kí ni kùránì sọ ní nọmba one màá ṣe wàá wà láyé ẹnu àdìsá nábì gbogbo tọ́tẹ́ wá ń kọ yẹn ó bá di ìbá lọ́dọ̀ tèmi kò ń jẹ mí rárá ìyẹn náà ló wá gbé wa lọ síbi pé ta ni jésù ṣe torí láyé táwọn alẹ́ nìyí àdóhùn kan tá a ní ni pé àwọn tán láwọn mọ jésù wọn ò tiẹ̀ rí rí rárá kódà àwọn ọ̀tí ẹ̀mẹ́ tó jọ bẹ́ẹ̀ ṣẹ́rí wà sí tèmi bàbá ṣé òkú ń ti àwọn òṣà àtakò yín o wà sí tèmi wà sí àtakò ní o kẹ̀tẹ̀ gbọ́lẹ̀ o ayé bàbá ṣé mo sọ yóò dá kán wà ní sẹ́rí bàbá àtúnyí kọ́kọ́ ṣe wá sí kò sọ̀rọ̀ sẹ́ni bọ́dì wọ́n sọ̀rọ̀ sí yín o ogun àgbọ́lẹ̀ ní o ìparọ́ kì í bẹ́ẹ̀ ṣàtakò o etí tẹ́ ẹ bá fi gbọ́ ni o ẹ pé gbàgbà ní sàkọrin kan jó òní ẹ bá àwọn eléré wọn kì í sì sọ torí bẹ́ẹ̀ ò kì í sì wọ́n gbọ́ nígbà téèyàn ń ná ovelere eré wa sọ pé èkó rẹ rèé o èkó rẹ rèé ó dẹ̀ tún náwó fún bàbá ẹni gbógò èèyàn ní ọmọ túnmọ̀ èkó ẹ rẹ ni pé ìwọ ló gọ tó ṣíbi tó yẹ kó náwó sí rèé mo kò rí sí èébú èèyàn ga jí báyìí lọ tó bá jẹ́ àbá ṣókùnrin ló fẹ́ kí ẹnìkan tó ga báyìí nú agbo èsì tó dẹ̀ lówó lọ́wọ́ kí ẹ wá kàn sọ pé à bàbá dákú ẹ̀sùn mọ́ bu à ń bí bàbá gbọ́ǹkan ẹ̀sùn mọ́ à ń bí láti kàwé imagine afọ́nyẹ́ bú mi níṣà ó kò mí dákú. bí àwọn alájú wa fẹ́. ẹ pè yàn láǹfẹ̀ẹ́ ó tún bínú àfi sí ó lè jẹ́ pé olóyìnbó tó ẹ pé olórin lókìí inú wa tún máa dùn ní àdí dákú ara wa ní ìjìnlẹ̀ fa a sì máa náwó torí ìwò kò sí gbọ́ ni o ṣe èyí ni ẹ̀wọ̀n tí wàá sì kọ́ ó ní ẹyin ma ẹsẹ ń pẹ ẹyin náà ẹwé ẹwọrọ burúkú bàbá wọn kí wọn ọgbọ aria ẹgbẹ yorùbá mi dáadáa ìtumọ̀ ẹni pé ṣé tí ò dùn yín ṣé tí ò dùn yín mo wọ́n ò ṣubọ́ mi ò ṣe sísọ létí wọn tó bá sì mí gbọ́ mi ò lè sísọ o àkùnrin sáyé béèrè àkùnrin sáyé béèrè lórí kò sásìkò mo ní ta ni jésù yorùbá rẹ̀ máa sọ̀rọ̀ kan wọ́n á ní kò sẹ́ tó lè mọ mímu bẹ́ẹ̀ tó kú sí odò kò sẹ́ tó lè mọ jésù bíi kùránì ti muhammadu gbogbo ẹni mo fi sọ tí o bá lọ mọ jésù ju mùsùlùmí lọ ẹni lọ ló ń pa ó fẹ́ parọ́ ni nú ẹ kí ẹdùn ọ̀nà ẹjẹ sí làtàkì bọ́ọ̀lù ìfẹ́ mọ̀ mí fún àpẹẹrẹ àwọn ìlò dúró yìí fún àpẹẹrẹ bí a eléyìí àjọṣe primary school
ẹni ajọṣe university ẹni ajọmọra láti kékeré ẹni wá sọ̀rọ̀ pé mo mọ jamiu dáadáa jọ primary school ni mo mọ dáadáa ẹni wá ní à ó mọ o ajọka university ẹni kan wá ní à ó mọ ṣorí kí ó tọ́ ṣe kó mọ jamiu èyí mo gbé dání ta ló mọ jamiu jù. ẹni tó ń gbé dání ni o. ẹ ṣeun now kùránì tiwa ló sọ ìpìlẹ̀ jésù fáwa bíbélì ò ní pìlẹ̀ bíbélì ò ní gbogbo ẹni mo fi sọ ó yẹ ká ìbéèrè àbòkù sásìkò ó dẹ̀ dùn mí bọ̀ tó bá níbi èrè kò ṣe báyìí sọ màá lè kọ́ ti tí mò ń bá lọ tó kásìkò tó pé kò náwó kò ṣe báyìí mo níbi èrè màá stop lẹ́jọ́ yẹn lẹ́sẹkẹsẹ màá lè da ẹlóhùn ṣẹ́jú mẹ́wàá kí tó máa lọ. mo lọ ni pé mo ní kùránì lójú ẹ jésù fáwa ó sọ ìpínlẹ̀ kùránì sọ àárín ẹ kúrò ó sọ òpin jésù. Gbogbo ìtọ̀ tí bíbélì ò rí ẹ mo ti bá bò ṣe lè rí ṣe rí ìjìnlá ká fún ànábì yìí sá kò sí ní kíkọ́ rẹ̀ báyìí o báíbù kan ní ìjìnlá o báíbù kan o báíbù kan story book leléyìí o ìwé ìtàn lásán leléyìí torí ìjìnlá isa ó mú wá látọ̀run ni ọlọ́run program ẹ̀sọ́ pọlọ ẹ̀ wáyé ni kò wá rí àwọn tó lè bá a kọ́ lẹ̀ gbogbo àwọn ọmọlẹ́yìn ẹ̀ bíi apẹja bíi ọmọ ọ̀ta bíi agbowó òde bíi national torí matthew national ni agbowó òde ni ọmọ ọ̀ta ni so peter apẹja ni so kò sẹ́ tó mọ̀ ọkọ tó mọ̀ ọkà láwọn ọmọlẹ́yìn ẹ̀ òun nìkan ló mọ̀ ọkọ ló mọ̀ ọkà ṣé wàá ṣe èyí kó tó máa kọ tó ń sọ ọlẹ̀ nígbà tí sẹ́gbọ̀n tó máa ṣe náà ṣe rí ìjìnlá kọ ọlẹ̀ lórí jẹ́ pé tẹ bá ń ka báíbù lọ story pattern ni nígbà tí jésù ń lọ ẹnìkan pè é ṣàánú mi nígbà tí jésù ń lọ ṣé pattern bẹ́ẹ̀ ni kùránì bá wa tẹ bá fẹ́ mọ ọ̀rọ̀ ọlọ́run kùránì kẹ lọ gbé bọ́lá ń ṣe máa ń sọ̀rọ̀ fáwọn ànábì kùránì lẹ́yìn ti mọ̀ ọ́n tẹ bá rí ìwé kan tó fún ìwé ọlọ́run tí ò bá pátán kùlù lọ ìwé ọlọ́run kan o story book lásán ni o mo máa ń lọ ní pé kùránì ló jẹ́ kó yé wa irun tó ṣẹlẹ̀ sí jésù níjọ́ tí wọ́n bí gangan ìpìlẹ̀ kamu láti ìpìlẹ̀ nínú sọ́ọ̀sì mariam Quran chapter 19 verse 33 nígbà tí wọ́n bí jésù sáyé tó bí sáyé ìyá tó bí jésù ọkùnrin kò sún mọ́ jésù ò ní bàbá bó ti yẹ ó ṣe tuntun o kò mú jésù special rárá o ẹgbọn mi yé kò jẹ kò mú special torí pé àpèjúwe jésù níwájú ọlọ́run bíi ti ádámọ̀ ni Quran chapter 3 verse 59 sọ́ọ́ ti mùrán ọlọ́run ní oyè àwùjọ rárá. Torí irin tó máa ń ṣàwọn ìrí kàyéfì ni pé táwọn ọlọ́run tún dá tí ò ní bàbá ìyẹn làwọn ṣe máa ń sọ pé wíwá yẹ jésù ó rújú ìgbésẹ̀ yẹ jésù ó rújú lílọ ẹ̀ náà rújú kò rújú rárá kò rújú pa àpín àṣẹ ìsáṣẹ́wádé lẹ́ni kò rújú rárá ó kílé àpá ọlọ́run ní. iná masala isa indala i. ọlọ́run ní àpèjúwe jésù lọ́dọ̀ èmi ọlọ́run tí mo dá yín. kámọ̀ sàlẹ̀ ádámọ̀. ẹ má jẹ́ ojú ẹyin lójú o bí ti ádámọ̀ gẹ́lẹ́ ló ṣe rí. kọ́lákọ́ mi rọ́bí rẹ̀. tá a bá special tea lórí
dámọ̀ jésù special ni ẹdẹ. Iná masala Isa iná lọ́ọ̀hì ká masala Ada. Ọlọ́run lọ́dọ̀ èmi Ọlọ́run àpèjúwe Jésù lọ́dọ̀ ó dàbí ti Ádámọ̀ ni. Kọ̀lẹ́dọ̀ ìtúrọ̀bì. Ọlọ́run Adé alátara erùpẹ̀. Súnmọ́ kọ́ ọ̀lọ́lẹ̀ òkun fàyẹ kan. Àwa ni pé jẹ́ bẹ́ẹ̀ ó sì ń jẹ́ bẹ́ẹ̀ ìbéèrè ni pé bọ́ọ̀lù sì jọra wọn ná. Wọn ò lóyún Ádámọ̀ náà. Bẹ́ẹ̀ni. Wọ́n lóyún Jésù ni. Sóṣù àjọra wọn. Ìtúbi jọra wọn rèé. Ọlọ́run ni Adé alátara iyẹ̀pẹ̀. Kọ̀lẹ́kọ̀lọ́ mi ń tura bí rẹ̀. Ádámọ̀ iyẹ̀pẹ̀ la fi mọ́. Kọ̀lẹ́kọ̀lọ́ mi ń tura. Ọlọ́run wá pàṣẹ sínú iyẹ̀pẹ̀ bọ́lọ́ gidi. Ó wá di èèyàn. Súnmọ́ kọ́ ọ̀lálẹ̀ òun fàyẹ kan. Mariam tó bí Jésù iyẹ̀pẹ̀ bọ́lọ́ gidi lòun náà. Torí àrọ́mọdọ́mọdọ́mọ iyẹ̀pẹ̀ tà náà ni. Bẹ́ẹ̀ni. Ara iyẹ̀pẹ̀ ló náà ti wá. Àṣẹ tó lọ́ wá pa sí iyẹ̀pẹ̀ bọ́lọ́ gidi tà náà yẹn. Tèdí Ádámọ̀ òun náà la pa sínú Mèrí. Tó jẹ́ iyẹ̀pẹ̀ tàná tó ìdí Jésù. Kò special rárá o. Kò special rárá. Kó yẹn tó special jù ní ìnànà àwa o. Ìyẹn special gan. Torí pé ọlọ́kun Ádámọ̀ lóorun. Ó wá yọ ìkan nínú egungun tó wà lára ẹ̀. Egungun ìhá ẹ̀. Ó wá mú lélẹ̀. Ó wá pa ìkóyá dèèyàn. Ó sì dèèyàn lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyẹn ló le jù. Tí iyẹ̀pẹ̀ yóò le rárá. Torí ọlọ́run pa Isa náà láṣẹ kó mọ iyẹ̀pẹ̀. Kó di ẹyẹ. Ó dẹ̀ fẹ́ ẹ̀mí ọlọ́run sí ilá. Ó dẹ̀ di ẹyẹ. Isa ò fẹ́ ẹ̀mí sí egungun orí kó dèèyàn. Àṣẹ ò débẹ̀ o. Ọlọ́run fún láṣẹ irú ẹ o. Sọ kí ló wá ń jọra lójú. Mo sọ pé mírìkù ìtàn Jésù ó kú kẹ́kẹ́ nu Quran ju bíbélì lọ. Àwa mọ Jésù ju ẹni bọ̀dì lọ. Gba aṣọ wọn lẹ́yìn Jésù o. Àgbà Jésù gbọ́n ni o. Aṣọ wọn lẹ́yìn o. Jésù sì lọ́mọlẹ́yìn láyé. Ṣé láwọn kírísítẹ́nì yẹn ọ̀hún ẹ̀sẹ̀ ara wọn ni o. Wàhálà Jésù ò mọ̀ wọ́n rí. Pàápàá. Àyè ìbéèrè wà o. Àyè wà o. Láàrin ìṣẹ́jú kan. Ẹ ayé ti wà. Wà láì. Torí pé ọ̀rọ̀ yẹ kó yí Muhammadu. Nínú Quran 61 sọ́tún sọ. Vasí tọ́lọ́ sọ wípé. Wọ́n ìdí kọ́lá ìṣàbínú Mọ́ríyàmọ̀ yá bẹ́ ní ìṣúra ìyí. Ọlọ́run wọ Muhammadu. Sọ́lọ̀ wọ́n wà lè rọ̀ sẹ́lẹ̀. Àti Jésù ọmọ Màríà ń sọ wípé. Yá bẹ́ ní ìṣúra ìlà. Ẹ̀yin ọmọ Ísírẹ́lì. Ìní ìrọ́sọ́lù láàyè ilé ikú. Èmi kí òjò ọjọ́ sí i. Kì í ṣe sẹ́gbàá ńlá ayé. Ìní rásùlù la ilẹ̀ ikún. Èmi ṣe máa ń takú pé Jésù ò ní wá mọ́. Ara àwọn ìdí mi nìyẹn o. Nígbà tí Jésù wá ń jò ní ọmọ Ísírẹ́lì la rán sí. Yóò wá padà àwọn gbàgbà ńlá ayé. Ó fẹ́ yí àṣẹ Ọlọ́run padà kú fún yẹn. Ọlọ́run ní. Ìní rásùlù la ilẹ̀ ikún. Ọlọ́run Jésù sọ wípé. Èmi tẹ́ ẹ rí yín o, òjíṣẹ́ Ọlọ́run mo jẹ́ sí yín. Sẹ́yìn ọmọ Ísírẹ́lì kò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ tó wọ́n sọ fún Muhammadu yìí. Sọ́lọ́mọ́ àlẹ́yìn wà sálẹ́. Àwa bá a bẹ́ẹ̀ gẹ́lẹ́. Bí Kristo ń ka Bible ni kò yé mi o. Sáàmù náà máa ń kà always. Olúwa. Ogun ìṣá ni. Ogun ìṣá ni. Ogun ìṣá ni. Tó bá ń ṣàdúrà mẹ́wàá mẹ́jọ mẹ́tọ̀ tàkùn. Kí ló dé? Bẹ́ẹ̀ láyé burú tó ni. Nígbà tí wọ́n ń gbàdúrà tó ṣe báyìí, ọmọ ẹni mi bẹ́ẹ̀ dáhùn dáì. Dáì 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 lórí ìkíni. Ṣé iṣẹ́ ò yé wa rè é? Ẹ yẹ ìyà díẹ̀. Àwọn àdúrà kan wà tí ò ní gbà láéláé. Ẹja wò ó. Báwo lẹ̀ ṣé kò ní gbà? Àdúrà ọkọ ni pé ọlọ́mọ àjẹ́ ń kú wàá kú oṣù ọ̀pá. Ìyẹn di dandan.
adura keji ni pe gbogbo ota mi ba mi pa won iro lo pa ko ni pa won iro o iro iro to ba po ota irun won lo ni si laye mo ota ni o je fun yin tori pe bo won se je ota e won lo jo ka fe lomi iwo nbi olohun ko lo ba po ota irun ota irun ni olohun o po po ota mi run iwo po olohun ni si mo lo se ngba ru adura bi awon ese mara wa ni Bíbélì wa sọ ní Matthew chapter 15 verse 24 tó sọ wípé Jésù dáhùn wípé Jésù wá dá Ọlọ́run wípé a kò rán mi àárọ̀ mi ságbàrá ayé a kò rán mi àárọ̀ mi sí Nàìjíríà a kò rán mi àárọ̀ mi sí Amẹ́ríkà a kò rán mi àárọ̀ mi sí Europe a kò rán mi Russia a kò rán mi Germany a kò rán mi anywhere ni o wọ a kò rán mi bí kò sí sí àwọn àgùntàn ilé ìsírẹ́lì tí ó dùn jésù kò wá ní rásùlùlá ilẹ̀ ìkùnrùnmú sọ́ọ̀dì kan lè má bẹ iná yá jẹ yìí mi ò fẹ́ gbọ́ mi yé wọ́n mo bá ti rán bí rásùlì yóò tì mí ń bá dé ọlọ́run sọ wípé àwọn tá a rán jésù sí ọmọ ìsírẹ́lì ni wọ́n ilẹ̀ ìní rásùlùlá àwọn tá a bá tẹ̀lé lénìí ṣe làwọn èsì náà mara wa tó jésù kò wá tọ́bìkì wa ni pé ta ni jésù ṣẹ́rẹ́ sóko gbogbo ayé ni muhammadu mo lẹ́rìí fún ni o bá àwọn kuran 34 kọ́lẹ̀ verse 28 ọlọ́ni. wà á máa àrísàlì náà ká ilà ká fàtàlì náà. ọlọ́ni wọn muhammadu. sọlọ́lọ́wọ́ ni rọ̀sánlẹ́. àárọ̀ ìwọ níṣẹ́ lásán o. ṣé wàá rà mọ́ àrísàlì náà. ẹnìkan ni ti máa ní jésù kòkó gba ayé mọ̀ọ́mọ̀ yín yẹn kọ́ ṣé bẹ́ẹ̀ lábàlò náà ti bẹ̀rẹ̀ ó lè ti bẹ̀bọ́ sí gbogbo agbára ayé irọ́ o. Jésù bẹ̀rẹ̀ ní Ísírẹ́lì ó parí ẹ̀ sí Ísírẹ́lì kókó yá Ísírẹ́lì o kó lè yí ẹ díẹ̀ sí nígbà Jésù máa bẹ̀rẹ̀ iṣẹ́ Ísírẹ́lì orílẹ̀-èdè méjìlá ni wọ́n Jésù ò yan èèyàn mẹ́tàlá ó wá yan èèyàn méjìlá gẹ́gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́ ẹ wá wo tó ṣe ó wá fún wọn láṣẹ nínú Matthew chapter 10 verse 5 and 6 kìlọ̀ wí. jésù àwọn méjì láwọn yìí ni jésù sì rán lọ. ẹ máa gbọ́ o. ó sì fi àṣẹ fún ọ wípé. ó wá fi àṣẹ fún wọn pé. ẹ bẹ ṣe lọ sí ọ̀nà àwọn kẹfẹ́rì. ẹ má lọ sọ́dọ̀ àwọn kẹfẹ́rì o. ẹ sì má ṣe wọ ìlú àwọn ará samaria. samaria tó dàbí lake chai sí nàìjíríà ẹ má wọbẹ o. ṣùgbọ́n ẹ kúkú tu àwọn àgùntàn ilé ìsírẹ́lì tí ó nù lọ. ṣe gbé kò kọjá ayé rárá ibi tó ti rí jésù ni òye mi o yọ wísìmọ̀ táyì ọlọ́ni. wà á máa àrísàlì náà ká ilà ká fàtàlì náà. ọlọ́ni wọn muhammadu àárọ̀ ìwọ níṣẹ́ lásán o tí lábáwá ọwọ́ rẹ ṣùgbọ́n o. ilà ká fàtàlì náà sí. ọpẹ tó bá ń jẹ èèyàn ìṣọkùnrin ni ìṣọbìnrin ni ó jẹ dúdú ó jẹ funfun làwọn ọmọ muhammadu sí. ilẹ̀ ká fàtàlì náà sí fàtàlì náà sí fàtàlì náà. kò máa jẹ́ olú orí òòrùn fún nílò dùnú. wọn à ti rà. kó o lè máa kìlọ̀ ìwà bàjẹ́ fún wọn. wọn lè kí iná akẹ́sà náà sí láàyè àìlẹ̀ mú. ọlọ́ni tó dùn mí ni pé púpọ̀ ayé ọmọ àwa ń ṣe èèyàn tẹ̀lé ayé wa ń lọ bẹ thousands. ó ní ẹ̀wọ̀n lẹ́yìn jésù ni mí níbo láti bo síbo you are wasting your precious time. ta ni. jésù. ó gbé ìṣẹ́gi mẹ́wàá. nígbà tán bí jésù sáyé mírẹ́kù tí bíbélì òrírì kọ́ọ̀dù dàárọ̀ yìí mo bẹ̀rẹ̀ nǹkan lẹ́yìn ọkàn ó dẹ̀ pé ẹnìkan tó bá mi ní kọ̀tún tó lọ ń fi tinka mo ní ta ló lè gbé rẹ́kọ̀dù yẹn náà ní ta gbọ́ ni pé àbí síbù jẹ ẹran kí ló ṣẹlẹ̀ ń bù jẹ ẹran ta ni màríà ròyìn fún kò lè fẹ́ni bọ́dí ní báyìí bò ṣe gbé rẹ́kọ̀dù yẹn but ọlọ́run tó wà níbù jẹ ẹran pẹ̀lú màríà òun ló ròyìn fún muhammadu pé ohun tó ṣẹlẹ̀ rẹ o níbù jẹ ẹran nígbà tó kú ó bù jẹ ẹran ní tó ṣẹlẹ̀ rẹ o tá
àwọn tó kọ̀ tó rí kọ dàárọ̀ yìí. Nígbà tí màá rí àlóyún. Mẹ́wà àsọtẹ́lẹ̀ ti wà nínú Quran chapter 3 ìyẹn pọ̀ láti 42-49. Lọ́wọ́ ti sọ àsọtẹ́lẹ̀ fún Muhammadu. Ìyẹn tó ṣẹlẹ̀ rẹ o. Bá àwọn 45 náà 45 péré. 45 nìkan. Kí n kò ka 45 nìkan. Ta ni Jésù. Ṣé láyà lámú. Ìzì kọ́ lẹ́dìrí mẹ́lẹ́ ìgbàtò yà lámú. Ọlọ́ni wa Muhammadu ṣe ìrántí nígbà tí màláíkà tó ń sọ fún Mary wípé ìwọ Mary o. Iná la ayọ̀bá ṣirúkì bẹ̀gẹ̀lì máa tẹ̀lé ní hun. Ó ní kí n fún ẹ gbólóhùn kan látọ̀dọ̀ ara mi wá. Ìsìnrú Màsíhù Àìsàbọ̀nà Máríyàmà. Ẹni tí orúkọ rẹ̀. Ó sọ́lọ́lọ́ àlẹ́wọ̀sálẹ́wọ̀. Ẹ bá Yorùbá nàbì. Sọ́lọ́lọ́ àlẹ́wọ̀sálẹ́wọ̀. A ní kò sẹ́ tó mọ ojú òtún Mùsùlùmí sẹ́. Sọ́lọ́lọ́ àlẹ́wọ̀sálẹ́wọ̀. Mo fẹ́ tún yà díẹ̀ sí nìkan nìyẹn o. Ọlọ́run ní ẹni tí orúkọ rẹ̀. Ìsìnrúhùn Màsíhù Àìsàbọ̀nà Máríyàmà. Orúkọ a máa jẹ́ Mẹ̀sáyà. Ìbùnà Máríyàmà. Jésù ọmọ Màríà. Allahu Akbar. Sọ lè mú Jésù Màríà ló ń jẹ́. Jesus Mary. Orúkọ bàbá Jésù Màríà ni. Orúkọ ìyá Jésù Màríà ni Jesus Mary. Iná ayọ̀ bá tirú kíbẹ̀ gbígẹ̀lì máa tẹ̀ mí ní Osmo. Ó ní ma sí orí ìsẹ̀rù Màríà. Ó tó jẹ́ dómẹ̀ náà. Ẹ wo tó lọ sọ o. Kí orúkọ ẹ tí ó máa jẹ́ Jésù ọmọ Màríà. Àwa ṣe Báíbù lọ. Wàhálà bá dé. Nígbà tí Mátì máa ròyìn Jésù ló bá báyìí Jésù jẹ. Ó bá pe Jésù lọ máa lè. Ẹ bó ṣe pé o àjọ máa kà á ní o nínú Matthew chapter 1 láti verse 1-3 wọ́n wá lọ sí 15-16-17 ẹgbọ́n tó wí. Ìwé ìran Jésù Kristì. Jésù ní Jésù. Kùránì sọ pé Jésù ọmọ Màríà. Orúkọ tí ó máa jẹ́ bàbá Jésù Màríà ni ìyá Jésù Màríà ni. Ọlọ́run ni ìwé ìran Jésù Kristì. Ìwé ìran Jésù Kristì. Ọmọ Dáfídì. Ọmọ Dáfídì. Ọmọ Ábúráhámù. Ọmọ Ábúráhámù ṣẹ́gun fún ní bàbá. Ẹ mọ tó ń ṣe ṣẹ̀pá Ábúráhámù fọ́ fadà ni. Bẹ́ẹ̀ni bàbá bàbá. Dàtísítò ṣe bàbá tó ní bàbá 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 Jésù Ábúráhámù ni. Àbẹ́kọ̀ tóbi dórí Dáfídì. Náà ṣe ń pe Jésù ní gbogbo ìdílé Jésè. Náà ń pè ní kìnìún ẹ̀yà Júdà. Ṣé Jésù bá Júdà tán ni? Jésù bá Júdà tán. Torí pé òun ilé jẹ́ Kristian lọ ṣe Jésù mú. Torí Jésù kọ̀ wọ́n. Bá a lọ 15-16-17. Matthew wàyẹn náà ni o. Ẹni ó dùn. Ó sì bí ẹni ẹsà. Ó ṣẹ́jú mẹ́ta. Ẹni ẹsà bí Mẹ́tánì. Mẹ́tánì sì bí Jákọ́bù. Jákọ́bù sì bí Jòsẹ́fù. Wọ́n wá ka ìran yẹn. Ìran Ábúráhámù dórí Dáfídì dórí Júdà. Wọ́n kà á dórí Jákọ́bù. Jákọ́bù yìí. Jákọ́bù yìí. Ó sì bí Jòsẹ́fù. Olúwàbí Jòsẹ́fù. Ọkọ Màríà. Ọkọ Màríà. Láti ọ̀dọ̀ ẹni tí a bí Jésù. Ẹ̀yọ̀ kí ni ìsúnmọ́ yẹn? Jòsẹ́fù ló bí Jésù. Bí Mátì ṣe rí nìyẹn o. Wọ́n ní Jòsẹ́fù ló bá Jésù. Òun tún palẹ́ náà kò lọ Suezì. Nígbà tí Lúkù máa gbé yẹn ní kílẹ̀ máa ga. Nínú Luke 3:28. Jésù sì ti pé ọmọ ọgbọ̀ọ́dún. Jésù pé 30 years. Ẹgbẹ́ bí a ti fi pè é. Bá ṣe máa pè é. Ọmọ Jósẹ́fù. Jósẹ́fù ló bí Jésù ẹgbẹ́ ẹnu sọ̀rọ̀ kílẹ̀ ń bá ga. Ọmọ ọlọ́run ta ni. Ṣé lóòótọ́ ni ṣá? Máàkì ni ó dẹ̀ pé méjì yóò pé o. Ẹ̀sán tẹ̀ ń sọ o. Jósẹ́fù ló bí Jésù àbí kí ni wọ́n sọ? Ó pa òkè. Ìrọ̀lẹ́ pa nínú Mark 1:1 ẹ̀gbọ́n tó ń. Ìbẹ̀rẹ̀ ìrẹ́ Jésù Kristì. Ìbẹ̀rẹ̀ Jésù Kristì. Ọmọ Ọlọ́run. Ọlọ́run ló bí ọbí. Ọmọ Ọlọ́run ni Ọlọ́run ló bá yẹ ẹ̀sùn. Tẹ̀bi. Ṣẹ́gun ọmọ Jésù. Ṣẹ́ni sí ọmọ òkèlè ní ìsọ̀tọ́ ẹ. Wọ́n ọmọ òkèlè Jésù náà. Alukùránù mọ̀ òkèlè Jésù. Bẹ́ẹ̀ni.
alukura ló mọ̀ tún mọ ìpínlẹ̀ Jésù nígbà tó Abigail sáyé tí Maria lóyún ó sá lọ for a while ó wá ń gbé ọmọ bọ̀ ẹ̀rú wá ń ba Maria tó nílẹ̀ Israẹli ìjọ náà lọ́hùn bí èèyàn bá ṣàgbèrè wọn lè lóko pani mo lè máa ń jẹ́ kó yé wa ṣe rí kéèyàn ṣe ṣìnà kó ṣàgbèrè ká lẹ̀ lóko ṣẹ̀rí àìsìlámù kọ ṣẹ̀rí àjù ni alórúkọlá fún o ìta fún ànóbì ni ẹgbà kánà ẹlẹgbà ọgọrùn kò bá lè kú kú àná pàkú ẹni tí ó nà ọwọ́ mu pààyà ojú àti ọ̀bárí ẹbí ẹ̀fọn ni tó bẹ́ẹ̀ nà pa kò bọ́ lọ kánú ẹ rárá arẹmọ àná ẹni gbangba nínú ẹ̀kọ́ gbangba ni. níta gbangba ni. àtàǹtí lọ agolago mélòó tọ́pìkì mi gọ́ nìyẹn ó kò ṣẹ́jú méjì péré. jésù tani ti ṣe now anytime nínú Quran chapter 19 verse 33 nígbà tó wá ń gbé Jésù bọ̀ ọlọ́wà ni máa ò lè sọ̀rọ̀ o tó bá ní kó o sọ̀rọ̀ wàá sì sọ sorry verse 30 ó gbà bá kun tí ọlọ́wà jẹ́ anígbẹ́sà ní verse 30 bó ṣe wá àwọn ọlọ́run máa sọ̀rọ̀ o tó bá sọ̀rọ̀ wàá sì sọ o ṣáàdàkẹ́ tó bá ti ń bi ẹni ìgbẹ́ta ló lọ ọmọ yìí máa nọwọ́ sí Jésù máa nọwọ́ sí lórí ìtẹ́ wọn ò kíá Maria bó ti rọ́mọ ó ní wọ́n ní ṣòwò òkè ká máa bá ọmọ òòjọ́ sọ̀rọ̀ ọmọ òkókó tá ń lọ ọmọ owó ẹ ò ní tó bá sẹ́ni tó lọ ọmọ ẹ má lẹ̀ lóko pani o ọlọ́wà ní Jésù ó yá láhùn kò sí àná bí ọlọ́hun tó sọ̀ lórí ìtẹ̀rí kódà lórí muhammadu lọ́dún sọ̀rọ̀ ìjọ́ náà bí o nọ́mbà ọ̀rọ̀ ló sọ o stages tó pé lòun náà pé bọ̀ Jésù nìkan ló yẹ stage yẹn níjọ yẹn nìkan náà dẹ ni o kò sọ́njọ́ míì mọ́ o kí ló wá sọ́njọ́ náà lọ́wọ́ fàálà jésù wá fẹ́ júwe ara ẹ̀ fáwọn tí ò mọ́ tó ń pè lọ́mọ lágbájá ọmọ tamẹ́dùn ọmọ ọgbọ́n ọmọ àwo ọlọ́lẹ̀ jésù lẹ pa ọmọ mi ni o fàálà ó ní ìní abdullahi ó lèmi tẹ rí ọmọ òòjọ́ tó bá ṣe lágbólé yẹn máa sá lọ ni inú kẹ sọmọ yẹn do ṣá ó sì máa do ṣá níná oṣù ọ̀pá ẹ mọ bọmọ yẹn ni gbogbo orin kíkì ìmọ̀ ni yóò ní gbé pé ẹ ọmọ sọ níjọ́ tá a bí ọmọ ìmọ̀lélẹ̀ yìí ọlọ́ni. fàálà ẹni abdullahi. jésù wá sọ wípé èmi tẹ rí ìyẹ ẹrúsìn ọlọ́ọ̀ni mi o. ẹ ẹ wo gbọ́dọ̀ tó ọkọ sọ jáde ìní àbùdùnlọ́ọ̀. èmi eṣọ́ ọmọ ọlọ́run o mi eṣọ́ ọmọ jósẹ́fù o mi eṣọ́ ọmọ ábúrámù o mi eṣọ́ ọmọ dáfídì o ìní àbùdùnlọ́ọ̀. ẹrúsìn ọlọ́ọ̀ni mo jẹ́ jésù nìyẹn o. àníyànlẹ̀ kẹta bẹ́ẹ̀. a tẹ̀ fún mi ní tíra ṣe rí bọ́lá ò ṣe rán ìjẹ Gabriel sí muhammadu bẹ́ẹ̀ kọ́ ló rán sí jésù o irọ́ o jésù gba tiẹ̀ wá látọ̀run ni a fún mi ní tíra látọ̀run ni ṣe rí tíra ti jésù memory card ta progress nínú ọpọlọ ẹ ni bóyá láti ṣíwè tó wáyé kóòtù ìwé mose a máa kóòtù lọ́pọ̀lọ́ ni tó ló wà ní ọpọlọ rẹ́dì ọ̀fà lọ́wọ́ kóòtù. A fún mi ní tíra. Wọ́n jẹ́ ọ̀la ní nàbí yá. A dẹ̀ ṣe mí lánàá bí ọlọ́run. Wọ́n jẹ́ ọ̀la ní Mubaraka ìnàmá kún tó. Àlá ti ọlọ́run orí ọlọ́run wá bí mi Jésù. Wọ́n sọ ní ibi sọlá tí wọ́n ṣàkà. Àwọn apá ìmí Jésù. Apá mi láṣẹ ìrún kíkí. Jésù kírun tóbi kúrò láyé ni. Bẹ́ẹ̀ni. Gbogbo ẹni tó bá fẹ́ tẹ̀lé Jésù bó tiẹ̀ sí tẹ̀lé nu ẹni wè lọ́ máa kírun o. Bí o bá yí ẹ rárá tó máa ti gbá ẹ pa lọ́dún program ọpọlọ ẹ ṣé mo máa ń gbórin kérúbù. Wọ́n á ní kéwọ̀ ẹ lé kéwọ̀ ẹ lé àlùkùrá ní sọ̀gá àlẹ́. Ṣé kò yẹ kẹ máa kírun? Ṣé kò ti dáràn? Ẹnì máa ń sọ pé kéwù la ò fi wọlé. Kéwù la ò fi wọlé. Ilé olóko ilé àlàyọ̀ kéwù la ò fi wọlé. Tó bá kí n wá wọná oṣù ọ̀pá
tó bá ti kírun iná ilé ẹ ànábì ló sọ bẹ́ẹ̀ o sọlọ́láwá lè wá sálẹ̀ kó ara rẹ̀ jẹ́rìí sí i ànábì ní ìyàtọ̀ tó wà láàrin mùsùlùmí àti kẹfẹ́rì irun kíkíni gbogbo ẹni tí ò bá ànábì ní wàlẹ̀ káfíìr ìyá bí sọlá gbogbo ẹni tí ò bá kírun kẹfẹ́rì ni wọ́n o ìwọ tó bá ṣe muslim má gbà àwẹ̀ o don waste your time tolo láwẹ̀ mo fi ipa lásán ni ọlọ́wọ̀ ọ̀rọ̀ ẹ̀ ń ṣe àwa mùsùlùmí tá ń gbà àwẹ̀ tá ń yan zaka tá mọ́ ọlọ́ọ̀lẹ́ yọ kan tá lọ mọ́kà lọ́lọ́ ní ká gbà àwẹ̀ kò ń ṣèwọ o stop wasting your time subhan rabbika amina Allahu Akbar. Ọlọ́run bá wa dé ti yín o. Ọlá Muhammad wa ju Ọlọ́run. Ọlá sọ́lọ́láwà àlejò wa sọ́là. Sọ́lọ́láwà àlejò wa sọ́là. Sọ́kálẹ̀ ẹjọ́ kan là wá ń ṣe. Torí pé gbogbo ìjókòó tá a bá fẹ́ jókòó báyìí tá a bá ti rí ìjókòó Kùránì gbọ́dọ̀ sọ̀rọ̀ ńbẹ̀ Kùránì náà wọ́n fi bá a sọ̀rọ̀ ṣùgbọ́n àkè ní ìtì ìmọ̀ jẹ́ ìké síwájú ọlọ́run ọba kó jọ́ kó mọ̀ jẹ́ ó jẹ́ ìbàlejò aburú fún wa láyé àti láríkì yàmà. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فأخشوهم فسادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل فانقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم سوء واتبعوا رضوان الله والله ذو البدل العظيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين صدق الله العظيم ní báyìí ní tó gbé wa wá òun náà lọ́kàn a máa pin ọba wa tí a fi ọwà tí a pọ́nlé dárúkọ wọn wàá náà ni bàbá wa nínú olúwa Sheikh Al-Hajj Al-Ustaz Ad-Doctor Muhammad Jamil Adegowa Labaika the Christ bismillah ifal ya tafaddal mashkur romara ababikom ahlan wa sahla bismillah a'udhu billahi minash shaitani rajim بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين أعوذ بالله من
ṣẹ́yìntàní ọ̀yẹ́ bẹ́sẹ̀ mẹ́lá yẹ rọ̀hámánì rọ̀hí. Alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين a ma sọ pé ká lè jọ kan là wá ń ṣe ọlá lè jọ kan là wá ń ṣe ọlá wa kò wá tako òfin ká lè jọ kan là wá ń ṣe ọlá ká mọ lọ́run lọ́kàn ọlá mo sì ṣe sọ fún wa ọlá ká mọ àlà lọ́kàn ọlá bí jésù ṣe sọ fún wa ọlá ká mọ àlà lọ́kàn ọlá mọ̀ọ́mọ́ ṣe sọ fún wa ọlá kẹ́kẹ́ ṣe ẹsẹ̀ ṣe ní ṣíṣe lẹ́rù ọlá ẹ̀sìn ní oko wa kú ọlá ìwà ní oko wa kú ọlá kò ta lè jọ ká fi pọ́ sí ìjà ọlá ìwọ́ká fi gbọ́ sí ìgà ọlá ọpẹ́ tọ́ sí ọlọ́run ọlá wà ń ṣọpẹ́ fọlọ́wà ọlá ọ̀pá kẹrù ẹ̀ tó mọ̀ náà èyí tọ́pẹ́ ọpẹ́ ni ọlá ọlá kì í ṣóríire ọlá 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 ṣọ̀nà ṣóríire ọlá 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 ọmọ ẹgbẹ́ ṣóríire ọlá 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 ọlọ́mí ṣóríire ọlá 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 ọ̀fẹ́sì pan ṣóríire ọlá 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 ọmọ ẹgbẹ́ ṣóríire ọlá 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 ọlọ́mí ṣóríire ọlá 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 wà lọ́jà ṣóríire ọlá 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 ọjà ṣóríire ọlá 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 ọjà wọn ṣóríire ọlá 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 ọjà wọlé ṣóríire ọlá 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 dání ò ṣóríire ọlá ọlá tó fi wá lọ́nà kò ní ṣí wá lọ́nà àmì ajagun ọlọ́run alhamdulillah ajagun fún ọlọ́run alhamdulillah ajagun fún ọlọ́run alhamdulillah rabbil alamin mo kí gbogbo akáwà ní inú ọjà ń bí mo kí gbogbo àfáà tó wà ń bẹ̀ mo kí bàbá ọjà mo dẹ̀ kí ìyá ọjà bákan náà mo kí gbogbo akáwà níkàlẹ̀ lọ́kùnrin lọ́wọ́ lágbàlagbà mo kí wa níbi sọlá kí tọ́lá kí tó bá gbogbo ìgbà àti àkókò mu pé asàlámù aleykum rahmatulah barakatu wa aleykum salam rahmatulah barakatu ṣe yànníṣá wà á máa pa nìyẹn a bá fẹ́ lu àmọ́ tán náà mo ní ọpẹ́ ní fún ọlọ́run alhamdulillah ọpẹ́ ni fún ọlọ́run alhamdulillah ọpẹ́ ni fún ọlọ́run alhamdulillah rabbil alamin a manage kini ibẹ ni bó bá ti gbà láti ṣe bọ́ mi ilé sọ̀rọ̀ rẹpẹtẹ o mi ilé sọ̀rọ̀ fún kí rẹpẹtẹ ni túmọ̀ ẹ tọ́
torí mo ní program méjì lálẹ́ yìí again tó bá da aago mọ́kànlá alẹ́ mo ní phoning program kan for 2 hours radio program ní lamẹ́ríkà sọ ma pè mí látọ̀hún sọ ma ṣe wáàsí 2 hours fún wọn bí àti bí àti dáhùn ma ṣe wá bẹ̀rẹ̀ wáàsí mi láago kan di àárọ̀ so mi gbọ́dọ̀ sọ̀rọ̀ mi gbọ́dọ̀ stress yìí ohun yẹ ìbọ̀kan dẹ̀ mo sì mọ̀kí tó débí yìí náà so mo máa lọ ní pé tó rìtàn fún alẹ́ ni òun ni ta ni aláṣeyọrí ta laláṣeyọrí ta máa jẹ kó kúrú a sọ pé ta ló ṣoríire àbí ta ló jèrè ṣé o pé interview ẹni tó jèrè lọ a gbọ́dọ̀ rẹ ẹni tó pòfo náà bẹ́ẹ̀ni order and opposite a gbọ́dọ̀ rẹ ẹni tí ó jèrè kí ni òní jẹ́ kéèyàn jèrè kí ló máa jẹ́ ká jèrè alá muhammad sallallahu alayhi wa sallam ó tọ́ tàbí jọjọ́ kan àmọ́lẹ́yìn ló jẹ́ bẹ́ẹ̀ o ó ní ta ló ṣọ́ọ̀tì jùnà ta ló pòfo jù ta ni ò jèrè ta ni ò láṣeyọrí láyé ẹ̀ mo ta bá bẹ̀rẹ̀ sí dá láàkà yìí tí wọ́n jọ ẹnìkan lẹni tó lówó tí ò lówó mọ́ ó mà kò fo o ànábì ò sọ̀rọ̀ sallallahu alayhi wa sallam ẹnìkan lẹni tó bímọ rẹpẹtẹ táwọn ẹ ṣoríire tán wá ń kúlẹ̀ ọkọ̀ọ̀kan lójú ẹ̀ tán dẹ̀ kú tán bẹ́ẹ̀ ọ́nà yẹn ṣòfò ànábì ò sọ̀rọ̀ sallallahu alayhi wa sallam ẹnìkan ní ẹni tó pàtẹ ọjà tọ́jà ẹkú rẹpẹtẹ bó ṣe ń ṣòwò ló ń jèrè ó ní sọ́lẹ́yìn ó gàn ṣọ́ọ̀tì ni ló bá padà sáfìhàn ló bá fọwọ́ járí kúrò lọ́jà ó ló máa ó máa pòfo gan o ànábì ò sọ̀rọ̀ sallallahu alayhi wa sallam wọ́n ṣàka gbogbo orí ayé téèyàn lè pé yes eléyìí ha this is a successful man ẹ̀rí ilé ẹ̀ ẹ̀rọ ńlá ẹ̀ ẹ̀rí mọ́tò ẹ̀ ẹ̀rọ àwọn ọmọ ẹ̀gbọ́n yẹn ń ṣoríire àìlè jèrè o ànábì sọ̀rọ̀ sálám alábòbò wọ̀ jèrè o ó ní àwọn yẹn kọ́ gbogbo ẹni tí nǹkan tán fún kọ́ ló ṣorí ibù bẹ́ẹ̀ni ó lẹ́ni tó pòfo jù ẹni tó ṣòfo jù ẹni tí ìgbésí ayé ẹ dàrú jù òun lẹni tó ti ń ṣèṣì láàmú tẹ́lẹ̀ tí ò ṣe mọ́ òun ló ṣòfo jù sọlọ́lọ́rọ́ alẹ́ ìrọ̀sálàm ọlọ́run ṣọ́ra ńlẹ̀ ẹ gbọ́n mi yé àgbọ́n yé so gbogbo táwọn ń tà kan àṣeyọrí yẹn àṣeyọrí kan o torí pé gbogbo tá a kójọ yẹn náà kàwé kò wúlò fún wa ijọ́ ta bá ti kúrò láyé ijọ́ yẹn ló ti tán fún wa ó tán fún mi ó tán fún wọn náà bẹ́ẹ̀ni àsọ gbogbo ní ta kójọ nìkan ló máa jèrè ẹ̀ mo ṣọ́ pé àwọn ilé ńláńlá yìí ẹni tó ni wọn ẹni tó nílẹ̀kọ́ ló kọ́ wọn ẹ gbọ́ mi yé àgbọ́ yé ẹni tó nílẹ̀ yìí kọ́ ló kọ́lé yìí síbẹ̀ òun kọ́ onígbàtọ́ tẹbí èyí dó irú ilé yìí ò ti lè síbi láéláé bẹ́ẹ̀ni àwọn tó lè kọ́ níbí gbà olówó ni wọ́n ilé tó kọ́ náà ọ̀rọ̀ ilé onkílé tó máa fi pákó ṣe dẹ́kì wọ́n tún sí pẹ̀lú eléré pé ilé àwòṣí fìlà ló kọ́ olóṣè kan náà ni o wọ́n láwòṣí fìlà ni ẹ jọ̀ọ́ tí wọ́n lè gbé ilé bẹ́ẹ̀ lẹ́ni níbo ṣọ́ọ̀tì ìdáwó onítọ́kọ́ sórí ẹ̀ káàlẹ̀ tó kọ́ nìyẹn ó ṣoríire kó tó kúrò láyé ṣé túbọ̀ àlàyé dé àárọ̀ kó túbọ̀ pé ọlọ́run máa ṣe o lórí ilẹ̀ mi náà lọ́n tún kọ́ro léyìí sí ohun ti náà gbogbo tó rò pé òun ṣe láyé ti parẹ́ lẹ́yìn ẹ̀ aláwọ̀ akumaru ìwà ló máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tó bá bíyàn nu wọ́n á ní ìṣẹ̀ṣẹ̀ ìṣẹ̀ṣẹ̀ làgbà lótùúfẹ̀ bẹ́ẹ̀ ni
irọ́ lẹ pa ìṣesí òsì lóṣù fẹ̀bọ́n ara torí àwọn ará ọ̀yọ́ ń gba irọ́ rẹ má bínú o àbínú ọ̀yọ́ ló wàá sọ̀rọ̀ kan kí ló ń sọ wọn láyé ṣe bí òye láàrí ọ̀yẹ́ ṣe bí babẹ́ nìkankan wọn ò ti sọ ṣe pé ọlọ́run pa ó ní wọn ò ṣe sọ àbí gsm tí aláàfin lò sọ̀rọ̀ ọlọ́run ti ṣe àbí irú ìyẹn kọ́ bí inú wa ni o àwọn ọ̀yọ́ ọ̀tàna ilé alámọ̀ ní kábíyèsí ń gbé ṣé aláàfin gbé ilé alámọ̀ ẹ ṣì lọ bá ń gùn wọn ni ọlọ́run kẹsì ọba jẹ kó pé ṣé aláàfin lè gẹṣin dẹ́kọ̀ lásìbàdàn lọ́dọ̀ ọ̀yọ́ tí mọ́tò ní pààtà àti adẹ́sìndànù lessons kò ní bàbá ń gùn latest ṣé ọ̀yọ́ ló ti ṣe mọ́tò yẹn rárá ṣe gbé ayé ṣe bí ọ̀yọ́ kò sí mọ́ ọ̀yọ́ ń ṣe bí àwọn ẹlòmíì ni láàrin àwa yorùbá là ń sọ àwa tí wàá wí tán wọn lórí adé òkè ń sùn ta kò sọ̀rọ̀ ni bẹ́ẹ̀ni níbo lọ fi ń fẹ́ kú sí ṣe gbé bá ṣe ṣe jẹ́ ẹ̀wọ́n ẹ̀ báyìí ti yé o ẹ̀wọ́n ni owó ṣe ṣe lọ ihun tí wọ́n pè láti wọ́n rí sí wa nìyẹn o pé àwọn bàbá fi tó dálẹ̀ fún wa n kó wá sí parẹ́ yìí nínú kọ́ọ̀tù ilé ẹ̀fẹ̀ tó bá ti ọ̀jọ́ bẹ́ẹ̀ bá kú lọ́wọ́ yìí o èyí tó ṣe ẹ̀jẹ̀ yìí wọ́n ọ̀jọ́ bẹ́ẹ̀ bá kú o kò sí tó jọ mọ́ ọ̀ọ̀ni tó kú ó lábọ́ bá kú bẹ́ẹ̀ni èyí tó jẹ kí ìyẹn tó kú lábọ́ bá kú bẹ́ẹ̀ni ọ̀ọ̀ni eléyìí tó jẹ èyí tó kú ijó tí ètò kọkọ jẹ kú wọn pa abọbakú pẹlú ẹ ni wọn jọ sípọ ni ìṣẹṣẹ sì wà ń pa ń gbà yẹn ọfìn lè wà lọ kú sí london ó bá ṣẹṣẹ jẹ òyìnbó dé gọkàn ọmọṣẹṣẹ sí wa wọn kọ bá ti wọ kíkọ ọba máa ń wà jà ni oyè kan ó yìí wà jà ni kò kú o bẹẹni ẹ máa retí ẹjọ kan o ọbọ yìí kó ọba máa ń wàjà ni òyìnbó ọkọ ọba máa ń wàjà nílẹ yorùbá wọn ṣe ànáàsì pé ọọni kú o abọbakú jẹ kẹrin máa wọ kókó oníwèrè yìí gan bàbá tó dáa rédíò wà lẹgbẹẹ ìjọ tó sọ ni ó gbọ báyìí kí alómẹwù ẹ kò wọ ìfẹ mọdà àárọ yìí wọn wọ balẹ london ni kò wọ ìfẹ mọdà àárọ yìí ẹ bọmi yé ṣẹgbẹ òsì ẹsẹ mọ so gbogbo táwa kà kókò gidi nìyí kò lẹ sílẹ mọ o gbogbo táwa lọ pa kójọ kò sílẹ mọ tó yà ti palẹ mọ àti kò sí sàré so àṣeyọrí wa kò sínú owó kò sínú ọmọ bíbí kò sínú kákọ́rọ̀ jọ tó bá yẹ pé àṣeyọrí wa nu owó ni abiola tẹsẹ sẹlẹbírẹtì lẹni ṣé kò ẹ kó ni pẹsidẹnti nàìjíríà ń gbà yẹn ó yẹ kó dé kò sí àṣeyọrí ń bẹ ni torí ìfà ẹlẹṣọn tó jọmí lójú jù láyé tabiola ni àdírú ẹ rí àtìlédírú ẹ mọ tí gbogbo ẹnu amẹtẹta kò ibo haúsá yorùbá ẹnu wa kò pé ń ta fẹrẹ bọ wọn jàbọ tí ìbò gbé tàbí ìdìbò tán àwa dìbò tán wọ́n wá ní ìbò tá a di àwọn ẹnìkan wá lóun ò faramọ́ ẹnìkan ṣó ó dẹ̀ dánù àdéhùn ìwọ̀n yìí ti dàárọ̀ yìí abiola ń jọ tó lè fi clinton jẹ president america abiola jókòó ní white house báyìí ni ó lẹni tí mo fẹ́ rè ẹni tá a fẹ́ rè president america ni world president ẹ máa president yẹn america òun ni president àgbáńlá ayé gbọ́dọ̀ ní control bí wọ́n ṣe àṣeyàwó ètò america ní control wọn dàárọ̀ yìí ó ti mú north korea mọ́ra ní ìsìn gbéyà ó ti mú mọ́ra so òun lọ bá òun ni president àgbáńlá ayé abiola tó wá láti africa lásán lásán ní nàìjíríà ń bẹ̀ tá a ní kankan bíi china tá a lágbára bíi russia bíi turkey abiola wá jókòó sórí àga pé president ayé o mo fọra mọ ilé mo fẹ ó dẹ wọlé abiola ló wá gbàgbó tí ìdìbò ní nàìjíríà ní lẹ́kọ̀ọ́ ní lẹ́kọ̀ọ́ ó dàbí ọba sọ nígbà tó wà president kó lóun fẹ́ jọba òwú kẹ́nìkan ni kò ní jẹ́ àpagbò nílé wọn run ni.
tí o pẹ́. Bó wà bẹ́ la ṣe rí nìkan Nàìjíríà o, ẹ jọ̀sọ́ wa kí jẹ. Dàtí sòsé nínú agbára gan àṣeyọrí ò sí mbẹ̀. Bẹ́ẹ̀ni. Ṣé bí Tinubu nìyẹn? Bí Buhari ṣe dórí presidency kò ṣe yín àtọ́nà. Bẹ́ẹ̀ni. Òkè ṣàkólágbára ẹ̀, ẹ jẹ́ kó gbọ́ pé tí ìdìbò lọ́la kó fẹ́ jẹ president kó máa wọlé. Ṣé ẹ má fọ́ bá jẹ́ lóhun? Bẹ́ẹ̀ni. Ẹni tó má fara ló máa wọlé. Ẹ jẹ́ kó lọ́ fara ẹlẹ́ wò tó bá máa wọ̀. Ó máa yé wa pé nínú agbára níní àṣeyọrí ò sí mbẹ̀. Kò tún sí mbẹ̀ náà. Mo là á fẹ́ wá sí. Ara ọmọ. Ó pọ̀nà rẹ o. Ẹ kí tó gbàgbé, mo sọ fún yín láti yà. Ṣé ra àwọn ètò ń ta ọkọ àtajà ẹ mára lọ́wọ́ wọn mọ́ o, mo kìlọ̀ fún yín o. Ìkìlọ̀ ni. Eré ibú òka ni o. Eré ibú òka ni. Gbogbo àfáà tó máa ń ta yẹn, tó bá lọ́wọ́ àtàwọn ṣòṣò ìgbà bí wọ́n ti máa wá, ìyẹn ló ń gbà o. Mo sọ fún yín rí, tí wọ́n bá ń ta ọkọ àtajà kò yẹ kó kiri. Bẹ́ẹ̀ni. Ṣé ó ní ìpolówó ni? Kò ní ìpolówó. Ṣé wọ́n mọ̀ sí ibo sílì kan ni? Ẹ máa wá gbà ní dandan ni. Ṣé wọ́n ọkọ àtajà ni? Ẹ wọ́n lọ ṣogbo. Kò gbọ́dọ̀ rí kiri. Ó wá ń gbọ́ wá kiri, wọ́n wá ó ní ọkọ àtajà rẹ. Ẹ jọ ṣé oṣù ọkọ tó máa tajà? Ẹ tó tọkọ àtajà, òun náà tó tajà. Ó ti polówó ọkọ àtajà. Ṣé gbọ́ wà òkè? Ṣé wọ́n dè ní? Òun náà rà wìtìwìtì. Bí wọ́n ti bá rà dè ní ẹlẹ́gọ̀ọ́ jù. Torí kò yẹ kó polówó fún yín rárá, ó yẹ kẹ́ máa wá lọ ni. Ṣé oṣù ọba ti rà ń sì, ìwé ò ní kiri mọ́, ó máa jókòó sí ìdí gbá ẹni pé òkà yín máa tajà. Ẹ tó kiri fún ẹ, òun náà kiri wá ni o. Ìwọ́n lè wá ara rí ẹ̀. Ìwọ́n gbọ̀n díẹ̀ fa. Now, bó la ṣe yọrí wà? Bó la ń ṣe jèrè? Ọlọ́fà ni Muhammad. Sallallahu alayhi wa sallam. Nínú sọ́ọ̀tù Mùínú. Quran chapter 23 ẹgbẹ́ bá ń bọ̀lẹ̀ ọ̀gá o. Láti verse 1. Jíjẹ́ ló bẹ́ pọ̀ gan o. A'udhu billahi minash shaitanir rajim. Tọ́jọ́ ńlá ṣe yọrí láti ṣe wá. Bismillahi rahmanir rahim. Àṣeyọrí àkọ́kọ́. Kódì àfọláhàlì mọ́ mi nùnà. Ọlọ́run ló ti jèrè. Kódì àfọláhàlì mọ́ mi nùnà. Gbàgbọ́ òdodo kọ́ ti ṣeré. Lè mọ́ mi nù. Dàtí sòsé gbogbo mùsùlùmí ayé wọ́n ti ṣoríire. Àwọn ọlọ́ṣẹ̀ yọrí ṣó wà nù wájà. Mùsùlùmí ni ọ́. Ṣé mùsùlùmí ni ẹ́? Kọ́dí àfọláhàlì mọ́ mi nù náà. Kọ́dí àfọláhàlì mọ́ mi nù náà. Kí ló ń polúkọ ẹ? Abdulfatai. Bẹ́ẹ̀ni. Abdulgani. Bẹ́ẹ̀ni. Mustapha. Bẹ́ẹ̀ni. Muhammadi. Bẹ́ẹ̀ni. Jamiu. Bẹ́ẹ̀ni. Saidi. Bẹ́ẹ̀ni. Latifu. Bẹ́ẹ̀ni. Ṣé orúkọ tó ń jẹ́ nìyẹn? N ti ń jẹ́nu o. Ìyẹn ló sọ di Mùsùlùmí àbí? Ó rò bẹ́ẹ̀. Irọ́ o, òun kọ́ o, òun kọ́ rárárá. Àbọ̀njẹ Buhari. Àbọ̀njẹ kò wá láti ẹ̀ ti ọlọ́run ní kọ́lá fún mi. Kọ́dí àfọláhàlì mọ́ mi nùnà. Ọlọ́run ni wọ́n ti jèrè. Kọ́dí àfọláhàlì mọ́ mi nùnà. Mùsùlùmí ti jèrè. Àwọn ló ń jẹ́ mùsùlùmí. Àlẹ́bí nà. Kúbọ̀ kúbọ̀. Àwọn ló ń jẹ́ mùmìní. Kí ló sọ ẹ́ di mùmìní? Tó lè fi jèrè ní o. Tó fi láṣeyọrí láyé. Ní kọ̀rọ̀ sàárè àtijọ́ ògbéjà kìámà. Ṣé rí ayé tá a wà yìí? Ayé òfegè ni o. Ayé tí ò sí dáwà ń wà mọ́yà. Ẹ̀gbọ́n mi yé. Ayé tí ò sí dáwà ń wá kiri. Àwọn tànádà wọ́n ti lọ. Àwa tèmi ń palẹ̀ mọ́ lọ́wọ́lọ́wọ́. Tó yàn bàbá wọn ò sí mọ́. Níbo làwọn bàbá yẹn lọ? Wọ́n lọ lọ sàárè. Kí ló wà ní sàárè tó lọ bá? Ṣé wọ́n mọ̀ ṣá? O mọ àbí? O dẹ̀ palẹ̀ mọ́. Ẹlẹ̀. O palẹ̀ mọ́ fún tó máa lọ bá bẹ́ àbí? Nǹkan sọ̀ di Mùsùlùmí nǹkan márùn-ún ni o.
tí kò máa si bọ́ọ̀lù ẹ̀ ń bẹ̀ odi kẹfẹ́rí o jèrè mọ́nì ẹ̀ láyé ẹ̀ ká tó wá sọ ẹ̀sán tó pọ̀ tó tún máa jẹ́ ń bẹ̀ alákọ̀ọ́kọ́ wà á mọ ọlọ́run lẹ́yọ kan máa sọ fún lọ́dọọdún tó bá dáa fún ọlọ́run ni tí ò bá dáa fún ọlọ́run ni ọlọ́run lọ́ba mọ níṣe ni ọlọ́run lọ́ba ṣe ní báni dárò oṣókó àjẹkọ́ lẹ́bọ̀ ọlọ́run kọ ọlọ́run ni oṣó ò kì í ṣe yan o bẹ́ẹ̀ni àjẹ́ ò kì í ṣe yan o bẹ́ẹ̀ni má ṣe yọnú ayé o orí ibú ló wà ń bẹ̀ o ẹ̀yọnú ọlọ́run ni ọ wá bọ́lọ́run bá ti yọnú ayé ò lè yọnú bẹ́ẹ̀ni ẹni tọ́lọ́run bá yọnú sí láyé máa yọnú sí ẹni tọ́lọ́run bá bínú sí láyé máa bínú sí ọlọ́ba bínú sẹ́yìn kọ̀ọ̀kan wa amina bọ́lọ́ lọ ni pé agbọ́lọ̀ mọ́lọ̀ lẹ́yọ kan ìmọ́lọ̀ lẹ́yọ kan yẹn dá lórí pé gbogbo tó bá ń ṣe wá ọlọ́run ni má rò pé àìta ọjà ẹ ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ ló ń sàṣẹ ẹtẹjọ́ kàkọ́kan náà wèrè ló ṣe pọ́lọ́ ẹ o kò sàṣẹ rárá o kádàrá ẹ ni o kò jí dọ́jà lago márùn kò ní kò tàjẹ́ tó lago mẹ́wàá lọ ní tó tà ló tà gbogbo àtọ́ mi ń pèrò torí àkọ́sọ́mà yé wọ́n pèrò lọ́wọ́ ẹ̀jẹ̀ sáyidá yín ló máa lọ kí tèmi lè tà yíyan ní kò jèrè tí ò bá jówó ẹ náà máa ná máa kó wájú ẹ ni bá ní olórí burúkú kò sí ẹ yẹ lọ kí àsìkò jẹ ní ra àsìkò tó ní ẹ kò tún jẹ ń bájà mọ́ ẹ ìwọ ṣeṣe ní pọ́lísì kò sí lófin fúnra ara ẹ pé tó bá ti gbọ́ ìpèrú o kò kọ́ kí èèyàn kó 100 million dé ẹgbẹ̀dúnwó inú mọ́ lọ sí ẹ máa dúró kínkínrun dé mo sọ fún yín náà ìyá kan tó di kiri yóò ládùúgbò ibi ní martins bẹ́ẹ̀ni ìjọ tí wọn lọ bá alhaji afawusa bẹ́ẹ̀ni tàjọ sọ̀rọ̀ ẹnìkan lè fẹ́ ra ọjà 1.5 million brassers brassers ẹ mọ̀ náà brassers fabric èmi àti alhaji ń sọ̀rọ̀ lọ́wọ́ wúmọ̀ ẹ ti wá ná ọjà ẹ lókè ó kàn ní di commission díẹ̀ i mean discount pẹ́kọ́ fóun à ń sọ̀rọ̀ báyìí wúmọ̀ ẹ dẹ̀ dọ́wájú ó lẹ̀ ń ṣe báyìí mo fẹ́ rí yín tó bá bó ṣe bínú pé o fẹ́ rí mi ó ní àwọn sátani ti dé báyìí sátani rèé o ọ̀rọ̀ ọlọ́run là ń sọ lọ́wọ́ à ń sọ ọlọ́run lọ́wọ́ owó oṣù tán gbé wa owó oṣù rẹ gbẹ́kẹ́lẹ́ bẹ́ẹ̀ wọ́n sọ̀rọ̀ ló ń bá wí o kọ́sọ̀ ló bá wí o mo ní mo ń sọ̀rọ̀ ọlọ́run lọ́wọ́ ẹ ṣé wọ́n ní ìwọ 1.5 million ni o ọjọ́ ló fẹ́ àlọ́wọ́ ẹ tó ń pè ń tó òdìdí kú omi ọjà 10,000 ẹni tó ní o palẹ̀ mo pa fẹ́ bẹ̀rẹ̀ wá sí tó ní kẹ́ni kẹ́ni ìkíni wa ń tà gbogbo tó kó yọ sójú ọjọ́ tó 50 million sọ́tọ̀ ẹ wá wo kiri yó tí ò mọ lọ́hùn wà láì kò mọ lọ́hùn torí ìgbà tó sọ ó ní à ó ní ti máa fẹ́ wá bá òun kí wọ́n kọ́ yọ náà fílà kọ́ lọ́ lè fi èmi han òun kọ́ lọ́ lè fi hàn mí mo ilé mi bá kẹfẹ́rí yànnà fílà torí kẹfẹ́rí ó ní màá rí pé màá rí ọlọ́run lójúkojú mo ilé mi rí ọlọ́run àjọ àlẹ́nu ẹ̀ náà nígbà wá ń sọ̀rọ̀ tó ní pé mi ò rí ọlọ́run ó wà yàrá pé a ẹ̀yin ò rí ọlọ́run mo rí ọlọ́run àfi eléyìí tó yàtọ̀ o fíìkì lè dé rí yẹn fíìkì ọlọ́run bá ẹ sọ̀rọ̀ níbo ṣètò ló bá ẹ sọ̀rọ̀ fún ṣọlọ́run ọlọ́run bá ẹ sọ̀rọ̀ kọ sí ẹ bó ló ti ń kọ́ nọ́ọ̀bà olólò ó já kú kọ nọ́ọ̀bà olólò náà a sọ káwọn ọlọ́run lẹ́yọ kan ọ̀rọ̀ èèyàn ni fún ẹ o tó bá fẹ́ jèrè o tó bá fẹ́ àná aláṣeyọrí láyé àti inú sàárè àtijọ́ ọ̀dájọ́ àmọ́nà lẹ́yọ kan. kọ́dé àfọláhàlì mú mi nọ́ọ̀nà. ọlọ́run ni wọ́n ti jèrè àwọn tó bá jẹ́ mùmìnì wọ́n ti jèrè mo ní sọ́wọ́ àná tí ó jèrè tí wọ́n ẹ̀kọ́ lọ gbójúlé o wò pé kí ni owó lè ṣe kí owó lè ṣe pọ̀ bàjẹ́ bàjẹ́. bẹ́ẹ̀ ni owó rapò fábíọ́lá. sábíọ́lá ò lówó ni kò ṣe rapò fún sowó òwúlò nìyẹn dé owó tí ò lera yorùbá sọ̀rọ̀ wọ́n á ní ikú bá gbowó àbá fún tí ikú bá gbàgbọ́ àbá arágbò bọ̀lọ̀jọ̀ wà láì ò lera o ò sì lè fún lówó o mọ̀ díẹ̀ ẹ̀yìn ẹ̀gbẹ́ sí làákà yìí ìjọ tábíọ́lá fẹ́ kú ká ní ikú kàn wá ó lẹ́gbàá bribe lẹ́yìn ọlọ́run
ikú wa bẹ abiola lálé bó bá ní à ikú wa ń bá abiola sọ̀rọ̀ ní pálọ̀ káni síbi sí wà láyé ń gbà yẹn wọ́n wá jọ ń sọ̀rọ̀ ikú wa ní abiola ọ̀la ni máa pa o abiola ní abiola ó yà lọ gbéwèé wa kọ́lẹ̀ gbogbo létí onílá yí ẹ odidi mr ikú abiola wa wò ó kọ́lẹ̀ gbogbo lẹ́ni mr ikú gbogbo ó tó ní lágbàlá ayé láti amẹ́ríkà dé london dé italy dé saudi arabia dé world bank odidi mr ikú kọ́lẹ̀ abiola kọ́lẹ̀ gbogbo aṣọ tó ní bàtà mr ikú lóní abiola wa kọ́lẹ̀ ó wá ní wa o tó bá lọ̀la màá gba ìwé tó kọ yẹn tí bá jẹ́ pa ẹ́ tó bá ti fi hàn mí báyìí màá gbà mí nípa ẹ mọ́ nikú bá lọ abiola ní àwọn oṣogbọn ló bá lọ ṣe àgọ́ bó ṣe lọ síbi kò bọ́lẹ̀ látòkè akọni alhaji ẹ pẹ̀lẹ́ ẹ dẹ̀ kó àlejò ẹni àlejò bò alejò kan wá kí yín náà intanẹti wọn tasí mi létí kò tasí létí ó gbọdọ adé ani o ẹ gómìnir fọnì alo tasí wọn létí ó yẹ ọgbẹ ni o alùmọgbọ tẹ n sọ ani ọlọrun jẹ kúbà alájì o ikú yìí ò dá lọwọ ẹ ń gbádùn yín gan gbogbo ohun tó sọ yẹn náà orí ikú yìí ò péjá ó wá ń béèrè ẹwọ tó ń béèrè ẹ kí gbogbo owó fẹ sọ ẹ dolo sí nìyẹn ẹ ní ẹtì ẹwọ ìjọ gbáde ọdún ọlẹ ṣe lọdún yìí ná 70 kọ nìyẹn ẹ ṣe 70 tabade wa lọbi náà dẹ sọ pé ẹ bá wọn 70 kó máa palẹ mọ ṣé ẹ ro kókó wàá gba sí inú oṣì ẹ kí jẹ kó wá mẹmí lọ lọla sísì tó bá tán lẹwa pé àsísísí mi mọ sọ yẹn máa wọ́pẹ́ pa mí ní yẹn fọ́pẹ́ ní ani ok ọlọ́run jẹ kó alájì mo ti gbọ́ wà láì kò ní jí láàárọ̀ ọjọ́ kejì ikú tó ní ọmọ kókó abiola ńlẹ. Ala. Kí ni ọ̀rọ̀ ni pé ayé ò lè fún ní ikú tó máa ń fẹ́ torí ayé dùn mọ́ wa ju ọ̀run lọ ká mọ́ náà lẹ́yìn ọkọ o ká máa wá jọ́sìn fọ́lọ́ ká máa kí wákàtí márùn wa déédé ramadan tá à ń gbà yìí máa ń sọ fún wa ẹ̀kọ́ pàtàkì ló wá kọ́ wa sọ pé for 30 days sísì o parun jẹ wọn bá ti ń pè ọrùn kíá òfin bọta kéèyàn tó bèrè owó lọ́wọ́ ò ti fún o dẹ̀ parọ́ o bẹ̀rù ọlọ́run ọlọ́run fi ń fún ẹni ó sáfìsì ẹni ó tìrìnì mi àti ẹlẹ̀ pé gbogbo ta bá kọ̀ nínú àwẹ̀ ẹja ọ̀kọ̀ lẹ́yìn àwẹ̀ tí àwọn náà wá kọ́ wa nìyẹn o gbogbo aburú ọwọ́ ẹ sọ pé ò lọ lédì láti gbà láti wọ bẹ̀rẹ̀ àwẹ̀ má lọ mọ́ lẹ́yìn àwẹ̀ o yín tó ń fi rí ẹ gbé ṣe nínú àwẹ̀ wọn ò lè fẹ́ ṣe ọkọ lẹ́yìn àwẹ̀ náà sọ pé ò lọ lé ńlá ní gbogbo àwẹ̀ má lọ lé ńlá lẹ́yìn àwẹ̀ o ọ̀rẹ́s bẹ́lẹ̀ ọkọ̀ òkú ń jẹ ọdún o ẹ tó máa ń tẹnu mọ́ ijó tó dáa kéèyàn kú ju ijó ọdún ni kó má bàa kí yín dì tó yìí kí yín dì ẹ ì máa padà bọ̀ o lè ṣe wèrè bẹ́ẹ̀ni o jẹ́ láwọn ọ̀rẹ́ ẹ wàá padà sínú ẹbí ẹ tí lọ ṣe fàájì sọ tó bá ti sùn mọ́jú mọ́ ọjọ́ ọdún báyìí kó kúkílẹ̀ tó mọ́ ni mo ní bá phu kò sí kórí kò gbé fẹ́ tó nípa sínú ẹbí ẹ ẹlẹ́ẹ̀kejì ni ká kírun fọ́lọ́run kálẹ̀ mójútó ẹlẹ́ẹ̀kẹta abẹ ni ká yan zaka gbogbo etí ìyọ zaka ìṣe lóríire kò sọ láti lọ rí o torí zaka yíyọ àwọn ọmọ túmọ̀ ẹ̀ wà láwọn ọmọ túmọ̀ ẹ̀ ẹ yẹ sọ sórí kan fún yín mo forúkọ gbolé iṣẹ́ ẹ láti rí tv station ni every year táwẹ̀ bá ń bọ̀ báyìí transmitter ẹ̀ tó wọ́n ti 10 million ló máa burst yóò jóná padà ó máa jóná
ó wá ṣe bí ẹ lọ́dún mẹ́ta léra wọn oúnjẹ lè máa bọ́ lójú ẹ̀ àwọn ọdún náà wá ń bọ̀ lọ́dún náà lọ́hùn èmi kàn lọ kí lọ́fíìsì ni mo kàn ní pé ó wà ní sober mood inú òdò rárá ó ń bẹ̀rù pé kó tún máa ṣẹlẹ̀ bó ṣe máa ṣẹlẹ̀ tẹ́lẹ̀ náà mo kàn ní aláìní ṣé ò sí ó ní ìsáà kò sí o n tó ṣẹlẹ̀ náà ni o ó ní gbogbo tó dẹ̀ jẹ́ kó ṣe lòun ti ṣe mo ní kí lè kẹ́ ẹ̀yìn ṣe mo ti bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ ọlọ́run ò gbọ́ mo lọ́lọ́run gbọ́ ẹlẹ́mìsì ẹ̀tọ́ ọkọ náà ó yẹ lọ́nà o mo ní ṣe máa yan zaka ẹ máa gbé ẹ̀kọ́ yẹn o mo ní ṣe máa yan zaka ó lóun máa yan mo lè yan iṣu ọ mo níta lẹ máa ń kó fún tẹ́bá yan ó wá dá ọkọ ṣé wù ọ̀hún mo lè yan zaka náà ẹ ṣe sàárà ni. ẹ kó owó fẹ́ni tó ti lówó tẹ́lẹ̀. wọ́n ẹ kó owó fún ṣéwu tó ń ṣéwò ní pin. bẹ́ẹ̀ni. in tó ń pè ní zaka bó ṣe yan rẹ o kò ń ṣèdá mẹ́wàá o ọ̀tọ̀ ni sádọ́kọ̀ ọ̀tọ̀ ni zaka sádọ́kà ni pé mo jèrè 10,000 lẹ́yìn mo ní báárà mo fún ní 500 naira mo fún ní 200 mo fún ní 100 naira sádọ́kà ni iye iye ṣe zaka zaka ni tówó ẹgbọ́ dọ̀wọ̀ kó tó lè yán fún àpẹẹrẹ zaka tọdún yìí o gbọ́dọ̀ ní owó tó wọ́ ti 1,000,000 plus lọ́wọ́ 1,300,000 plus lọ́wọ́ bọ́lẹ̀ ṣe máa tún wá yan rè fún àpẹẹrẹ o fi 1,000,000 ṣòwò o fi 10,000,000 ṣòwò o rajà 10,000,000 sí gbá láṣìá nígbà tó bá di yíyà yìí owó èrè tó rí ó ti wọ́n ní 15,000,000 ṣọ̀gbẹ́ kápítà ẹni 10,000,000 wà á kọ́yọ 10,000,000 kú ó ń bẹ̀ gàbádáyá zaka ọ̀wọ̀ yẹn wà á yọ sọ́tọ̀ 25,000,000 tó kù yẹn wà á wá gé e ní 1,300,000 lẹ́yìn tó o bá san gbèsè gbèsè owó ṣọ́ọ̀bù wà á san tó wá jẹ́ ọdún kan ló máa ń san wà á san ọdún kan yẹn lẹ̀ kódà kó jẹ́ pé èrè tó o jẹ́ gbèsè ló fi san ò ní yọ zaka rárá ẹ gbọ́ mi yé ṣé ẹ gbọ́ mi ṣá torí kó má yọ zaka gbèsè ló jẹ́ o tó lọ ń bá yọ zaka fúnra rẹ̀ ó dáràn ṣó wá rí ìwọ tí gbogbo gẹ́ẹ̀ tó rí lọ́dún yìí kò wọ́n 1,000,000 zaka ò tọ́ sí ẹ o máa ẹ kàn gbá ẹ o o gbọ́dọ̀ ní 1,300,000 ó jẹ́ gain ó ti yọ gbogbo gbèsè kúrò ń bẹ̀ gbèsè owó ilé owó iná ọmọ sukúl ti yọ dànù owó oúnjẹ tẹmárà sí lè yọ kúrò mẹ́ èyí tó bá ṣẹ́kù ló máa yan zaka nú ẹ̀ zaka ò rẹ̀ ló fẹ́ yan 1.2 or 2.5 tó bá gbé lórí 1.3 yẹn gbogbo tó bá yọ bóyá ló wọ. so wàá fi 2.5 gé 1% gé 1.3 gbogbo tó máa yọ lórí ẹ̀ kó lọ́ọ́ ló máa tún 5,000 naira tó jẹ́ zaka tó bá ti wá yọ ọ́ àwọn lórí ìfọ́n ní ìbọn máa ń yọ rè wọ́n ara envelope mẹ́wàá sí 20,000 ló fẹ́ yọ 25,000 naira ní o a wá fi 2.5 sí envelope mẹ́wàá a wá ní ẹ̀ bàbá fatahi saka ọdún yìí rè bàbá jamiu saka ọdún yìí rè sahara ló ṣe o yan zaka sahara ló tún ṣe torí 25,000 naira yẹn tó o yọ yẹn kò tó ẹnìkan ṣòwò wàá wá wá ẹnìkan fún àpẹẹrẹ ẹ̀ńtẹ́jọ́ ìtajà okùn ẹgbẹ́jọ ilé ńlọlẹ̀ ó lè jẹ́ mùsùlùmí kò ró rajà sí ṣọ́ọ̀bù wàá wá yọ zaka ẹyẹn wàá kò lé lọ́wọ́ zaka sí mo lọ́dún yìí o 2,000,000 ni o
ya vata imo ipo ja yin joro egba e fi raja si shop tori to ba do nu to nbo onu ayo zaka fellow mi se mo si pare niyan se won lo zaka so mo yo tin daja tori pogi tori pogi se ni olohun olohun se fi ele tori po mo loran olohun se fi ele je nse ko se to se to se lezi laya na muhammad sallallahu alayhi wa sallam awugo alaya nabi won pe ni salaba se salaba yi ifa to ba ni eyan to si koja osi o lo nje be e ma lo nje koja osi ke eyan ma pin aso ko wo laarin oko ati yawo toko ba ro aso iyawo ma wa ni hoho tiyawo ba ro aso oko wa ni hoho ona ma ta lo si de be o o si gidi ni o koko ma pin aso ko pelu yawo aso yo kan won ro ra mi to ba ti wa ki asu ba to leyin muhammadu sallallahu alaihi wasallam ko ni duro sadua agbale lo straight ni anabi ti wa so wi pe a dodon ni ka kirun tan ka be lohun ke dodon ni en ti ba ma kirun ti e ba duro sadua o se lo fo ni o won lo se ra e o bo se siseju meji fi be lohun fori ara e fun awon omo ti dini e fun ja to nta ma koju jade mo sa o ni be bota kilo aki o fun ba yen to ade o to se fun lori irun ni pe iya kana bidi wa iya kana stain ipa to ke ba ja lori irun iya kana bidi wa iya kana stain ade o to fun lohun pe ni pe iwo ni ma ma si ti ba si en tan gbogbo ti ba fe ma wa sodo e ki wa ni sere wa to be lohun to ba kirun tan so gbọdọ be lohun salaba wa ki n duro o wa dijo kan anabu wa so bo si wa salama anabu wa da duro pe salaba duro ki lo de se o si awon ni o n se olohun ma binu sori iwo ti mo ro wa kirun yi mi ife ka sugba abomo iyawo mi lowo ba n bamu tori oho lo wa a si gbọdọ fi o kirun mo n lo bo aso yi fun ko n na ro mo ya ke kirun ti e fọlọhun ẹ obi tun si din gbese aye e ko da to na gbogun so o ko to na gbogun so o na esin lohun o ko lo bo sodo bi obinrin ti to bi mo ale meta foko e o se o pa le ti olohun yen yo le gbe e sa o ra jo bo si ganga gbeyin ayi ma jilu je ba ye se baje to in to n gbe eyan le niyen o olohun tori ke ma sun mo si na omo to n so o iti o savuti ju aye ni o o wa bo sinu ina oto olohun tori gbogbo en to ba gbemi ara e laye ina ni o wo o su opa o kirun ku o o gba awe o yan zaka o lo moka iran o to ba fi gbemi ara omo na ni e to bi gbemi ara wa wona o su opa se bo e ku savuti ju to olohun ko ka ọmọ ẹ̀sọ́dọ̀ ọmọ àlèkùn ni wọ́n tẹ́lẹ̀ kó máa tọ́ nǹkan wèrè tó gbé ní sórí facebook wọ́n ti mú yẹn náà so kò bá sì wìtì ju ó wá wò pé ikú yá jẹ̀ sí lọ ikú ò yá tó ẹ̀ sí rárá lọ́dọ̀ ọlọ́run kò yá bọ̀tún yìí kò mọ tó máa bá lọ́hùn ló ṣe pé ikú yá jẹ̀ sí lọ ó sèwé ojú ayé ó kẹyìn sọ lọ́hùn agbọ́lọ́hun bẹ́ẹ̀ ó ti ń jíròyìn sí wọn kú tí ìrókò ẹ̀ṣá mo fẹ́ràn ni pé sàlámù á níwọ̀n ànábì bá mi bẹ lọ́hùn kó ṣíjú àánú ẹ̀ wò mí kí mi náà rí bá ti ṣe kí n rọ́nà gbé gbà kí n lówó tó pọ̀ kí n fi ránṣẹ́ ọlọ́run lọ́wọ́ látara ẹ̀ ànábì sàlámù sàlám ànábì ní sàlábà bíbà àṣírí ni kó o bèrè má bèrè owó sàlábà nínú òjẹ́ ìtọ́rọ owó mo ní pé a ní ìdí owó gan ṣe pé etu sì bá mú dáru ọlọ́mọ fún yìí ta wá o aláwa kìbọ̀rù
ẹ̀ṣàmító ṣe tún sì bá mú yàn dáru tó bá rí one naira ó máa sáré ọ̀fọ̀ mọ́ ni tó ṣẹlẹ̀ sẹ́nìkan rí nígbà tájọ àlékòó sí mọ́tò amáǹtì ni eruku re ó kọ by chance ó lè wọlé house of assembly nílùú kan wàhálà ó ṣe ayé yẹn jẹ àfáà ni o ó gbé tà àfáà ti gbé lé owó re o bẹ̀rẹ̀ ayé jíjẹ fọ́dún mẹ́rin ó jẹ ayé ẹ̀ báṣubàṣu jẹkù tó gbàgbé lé ó gbàgbé àtúnyàn sípò ó wá lọ́dún mẹ́rin tán kò wá lè padà sílé mọ́ ó ti jẹ́ tán ní tó sì máa ń kú bẹ́sì títa ayé yàn nìyẹn ó lè ṣe máa ń láhùn gan ní tó sì máa taari dáadáa ó máa ń láhùn burúkú gbogbo ẹ̀kọ́ ni pé mi fẹ́ padà síbi tí mo ti ń bọ̀ ó gbàgbé bọ́ọ̀ ló gbé òkú mi tóun ti ń bọ̀ tẹ́lẹ̀ ó kọ́ gbọ́ orí ìhun ni ọlọ́ba àlọ́ba bẹ́rẹ̀ fún sàlábà àlọ́ba fún ní ẹran níbi abọ́ àtàgbé. Ìyá ni pé aláìsàlàsàlám ó wà fún ní akọ ẹran àti abo kó máa lọ sí ó wà lọ́nà àǹfààní báyìíká sí fún ẹ eré lópè lẹ́ran bá ń pọ̀ ló bá di 20 ló di 30 ló di 50 ṣé mọ̀ àṣùbà kò wá déédéé mọ́ aláìbá wọn ṣe ju bí àṣàlábà ṣé ó ṣe ní à ó ṣe ọlọ́wọ́ wàhálà ẹran yẹn pọ̀ kí tó sùn lálẹ́ àná ó fẹ́ tago mẹ́ta òru mo ń kà wọ́n ni pé sọ́n pé alábi ní ọ̀ rẹ̀ fúra ó ní má wọlé à mò ń bọ̀ mò ń bọ̀ kẹ́wọ́pọ̀ mi balẹ̀ àáfàdúrà ràn yín lọ́wọ́ nígbà tó yá àṣùbà kò kí mọ́ àyílà kò kí mọ́ ìrìn jùmọ̀ nìkan ló ń kí alábi ní àárí ẹlánàá wọn ànábi ẹran yẹn pọ̀ alice ẹran tí wọ́n ní sìn á tó 1000 kí n tó kà wọ́n lẹ́yìn kan kí n tó gbẹ́mú ó ti máa rẹ̀ mí gan ànábì ò tó lẹ́ẹ̀bí ni o sallallahu alaihi wasallam aya saka wa de pé kọ́ yan zaka Quran 5:90 pàtọ́nà kọ́ yan zaka ànábì wa ní ẹ̀yin sàábí ẹ lọ bá sàlábà olówó ni lẹ́yìn ẹ lọ gba ẹ̀tọ́ tọ́lọ́hún kúrò nínú tó ní sallallahu alaihi wasallam wọn lọ bá fò sí táwa o ẹ ló wọn tẹnumọ àdúrà yẹn tó sì bá mú wọn dáru aláwọ bá dájú ni mo ta sí àkòrí yẹn lò ó ṣé tí ìṣẹ̀lẹ̀ ọkọ̀ yẹn lè tán àwọn ti má kọ́ lè pọ̀n àwa dèrò ojú lọ́wọ́ tí ò ṣe fà yọ àwọn sàbá lọ́nà sàlábà pé aláwọ yìí ká gba sàkáwá o ó wá wo iye tó máa yọ ní zaka fún àpẹẹrẹ kéèyàn ní wọn kéèyàn ní 100 billion kó àyàn zaka 500 million lẹ̀ 500 million fẹ́mi kan ẹni bẹ́ẹ̀ ló mọ́ mi lára ni ló bá ní à ẹ máa lọ ná tí làákà yẹn bá ní kí n sán màmá ránṣẹ́ sí i ló máa lọ bó lówó bíi táwọn bí o ṣàdúrà fún ìyẹn wá fún wọn zaka bó ṣe wá ní oṣù ọlọ́run ti mọ tó ṣẹlẹ̀ àwọn sàbí banújẹ́ dé oye mọ́lẹ̀ banújẹ́ sàlọ́bà fún yín àbí ẹ gbàgbé ẹ̀ ìtọ́nà sọ fún mi ni pé ó máa tòṣì kọjá bó ṣe wà tẹ́lẹ̀ ẹ̀fílẹ̀ sallallahu alaihi wasallam oye tọ́nà fún wọn mi ni o èmi kọ́ o sàlọ́bà bá yan zaka lọ́dún yẹn ọdún yẹn tẹ̀lé ànábì òbí lóore ìgbà tó wá dédé ní zaka ọdún tó tẹ̀lé ọlọ́run wá yọ dídín zaka ó pa oyè ẹran tó yẹ kó yọ ó pa wọ́n kílẹ̀ tó mọ́ eré ló pé ó ní irú àrùn gbèrè ló wà ń ta yìí kí ló ń ṣẹlẹ̀ sáwọn ẹran yìí kò ju bí oṣù tó tẹ̀lé lọ dèédé ẹran míì tún kú bẹ́ẹ̀ ó wá kú lẹ́ẹ̀mẹ́ta léraléra wọn lágàzọ bí a ṣe é ṣe sàká tó yan lọ́lọ́run yọ lára owó ẹ̀ yìí ó wá lọ bá nàbì pé ó ń ṣe ọlọ́run mo kó dé sàká mi rè àlóbi ọlọ́run ni kì í má gbà lọ́wọ́ ẹ mọ́ o ọlọ́run ni má gbà mọ́ tó ti kọjá nítorí ọ̀fihàn mi ni pé wàá tún sì kọjá sọ tó ń lò gan tẹ́lẹ̀ kódà kò padà aláṣọ bọ́lá tó fi kúrò láyé ọlọ́run ayé ti wá bẹ́ẹ̀ o wàhálà ní sàká o tó bá wo owó ẹ tó bá yọ ayọ fúnra ẹ sàká máa ń yọra ẹ ní owó ni fẹ́
ẹni tó bá jẹ́ mùsùlùmí ni o ẹ̀gbọ́n mi yé ẹni tó náà fẹ́ kó wọnú ló máa ń yọra ẹ o tó náà bá má sọ kíní kan mo sọ fún yín láti à ṣé rí ìbọn máa ń pòwe kan wọn á ní kò lè ní o tẹ́gbẹ́ ní kò lè ní o tẹ́gbẹ́ ní. Obìnrin tó lọ lọ́pọ̀ tí ò láyé. Lọ́lẹ̀ kò lè ní ohun tẹ́ gbẹ́ ní. Ṣóòtọ́ ni Ṣóòtọ́ ni ṣá. Ẹ ó sì ní tẹ́gbẹ́ yẹn bójúbọ́ sódò ọ̀sìn. Ìbójúbọ́ sódò. Ó sì bọ́ sódò náà ó ti kó sómi. Ìwọ náà kó sómi ńjọ́kan tó bá jáwọ́. Ìwọ náà lọ bọ́ sódò tó bá jáwọ́ ńjọ́kan. Wọ́n á lọ lọ oúnjẹ ẹja ni. Ṣé wọ́n sì rókù ẹ̀? Ẹja ti pín. Ṣé wọ́n ní pín sí wọn náà? Jáwọ́ náà lè tó yàn yí o. Kò lè pín ẹ rárá. Ṣé ẹni tó lọ bá nífẹ̀ẹ́ sí tó jẹ́ ni ọlọ́run tó jẹ́ mùsùlùmí tó bá ń yàlè nǹkan á máa bàjẹ́. Ọlọ́run nífẹ̀ẹ́ ni o. Tọkọ bá fún ẹ lọ́ndẹ́ta kó fi ṣòwò. Tí àlè bá fún ẹ ní 10 million wàá tún jẹ gbèsè wálé ni. Ọlọ́run nífẹ̀ẹ́ ni o. Bọ̀ ṣé ẹni tó lọ bá nífẹ̀ẹ́ sí kọ́kọ́ fún ẹ ní 10 million ẹ̀yìn ẹ̀rọ tó bọ́ sódò náà. Olówó lọkọ olówó lòun náà ó wá tún wá yá àlè ní 10 million àlè fún lówó o kí ipá lè fún lówó o àlè gan bá ṣe mẹ́lẹ́tò lásán ni o ló ti yá 10 million lọ́wọ́ ẹ̀ yìí o ó wá rí pé àlè yẹn ò fẹ́ sanwó yẹn padà ó wá ń tẹ́sí àlè tó máa pa tó máa sanwó mi àlè wá ní ẹ̀rín wá pa mí wà á ìràn o tọ́wárẹ̀ tí ń bára wọn ṣe àlè máa ń ya fọ́tò wọ́n á tún jọ dùnmọ́ wọ́n á tún jọ yà á àlè á ní sẹ̀ǹdẹ̀ sí mi mo láìkẹ̀ wọ́n máa wò tí ìgbà tó bá sí lọ́dọ̀ mi aṣọ́mọ́ tó fẹ́ẹ́ ṣe ìgbà tá lè wá rí pé ó fẹ́ gbé lọ́ mi màá bá yẹ jẹ́ fọkọ ẹ̀ àlè wá kó gbogbo fọ́tò àti gbogbo whatsapp messages tó yan fi sọ̀rọ̀ tó wà lamẹ́ríkà ó wá sẹ̀ǹdẹ̀ sọkọ ẹ̀ pé àti fídíò bọ́ ṣe lọ́mọ́ra wọn òhe o ọkọ ò wò pé á ìyàwó mi rèé ó wá pé ìyàwó ní ṣe mí jẹjẹ ó wá ní mí níṣẹ jẹjẹ o ọmọ kúlẹ̀ àkọ́bí àkọ́bí tó ń fọ́kọ ó ti dé 30 years kó sọ wọ́dé o ọkùnrin méjì obìnrin kan ló bí ọkọ ò wò pé á ọjọ́ alẹ́ tiẹ̀ ń dé yẹlẹ́wá jẹ́ àlàsílẹ̀ ti tú yìí kí ló ń ṣe ọ̀pọ̀ àwọn ẹgbẹ́ mi mo ni wọ́n kàgó ti bàṣẹ yára ẹ̀ jẹ́jẹ́ kó ti gbà fọ́lọ́run lórí àwọn ọmọ kó máa tọ́ ọmọ tó lọ́ndà sí ń gbá ó wà lọ ṣe dna ọmọ mẹ́tẹ̀ẹ̀ta àwọn kọ́ ló ni wọ́n mẹ́tẹ̀ẹ̀ta àwọn kọ́ ló ni wọ́n ìtìjú ẹ lóbìnrin yẹn wò pé bọ́ọ̀ ló bàbá lọ́bàjá sọ̀rọ̀ pé ìnà bọ́ sódò ṣòsì lísì kò lè pín ẹ o. Ọláhalemọ mẹ́nu náà. Ṣé yóò bá ti láti bọ̀? Pàápàá àwọn onígbàgbọ́ òdodo ti jèrè. Ọlọ́run ẹ ti jèrè o. Ẹ bá rẹ̀ gbogbo tí mo kà á lẹ̀ ṣe ti jèrè o. Yóò bàbá gba àwẹ̀ pẹ̀lú òfin tí wọ́n lọ kó lọ sí mọ́kà. Ẹlòmíì inú ọjà yìí gbogbo wọn nìkan ló lọ. Ayé wàhálà mọ́kà yẹn ti pọ̀ jù. Tó o bá lọ sí Múra tó o lọ sí Mẹ́kà wàá wọná. Ẹ̀rọ ni wàhálà Mẹ́kà pọ̀. O gbọ́dọ̀ lọ sí Mẹ́kà lọ́dọ́ nì. Má ọ̀rọ̀ gbọ́dọ̀ pé tó bá ti lówó ẹ̀. Sọ́kọ́ lọ máa lọ kú kí ọ lọ Mẹ́kà rí. Mẹ́kà ò tí ì pè ẹ́. Ó pè mí ọ̀nà ìsìn àwa bọ́lá inú sáré. Wọ́n ní mi. A ti jèrè. Ọlọ́run ló ti jèrè o. Àwọn onígbàgbọ́ òdodo. Àwọn tó bá fọ́ ọmọ lòdò ni. Àwọn ẹni tí wọ́n máa ń páyọ̀ Ọlọ́run nínú ìrun kíkì wọn. Tó bá ń tún un lọ́wọ́ wọ́n mọ̀ fún agbẹ́lọ́ làwọn wà. Wọ́n á máa jẹ́ wá fẹ́ rajà ẹni wà lẹ́nu ṣọ́ọ̀bù. Wọ́n ṣáṣe ẹlẹ́gbẹ́ ọ̀pọ̀ lọ kí n o. A wá tẹ ẹni lẹ́nu ṣọ́ọ̀bù. A fẹ́ rajà. Ẹ ọlọ́run ní gbà rẹ láéláé ọlọ́run ní gbà o ọlọ́run kí gbà rún bẹ́ẹ̀ o irin ni ọlọ́run ṣígbò fún nínú òru ọlọ́run fà wáyé ìmùsọ̀lì. fàwáyé ìmùsọ̀lì ọlọ́run ṣẹ́gbẹ̀ẹ́ ìmùsọ̀lì náà.
Àwa iná lẹ́lìmọ́ sálí. Fáyà ilẹ̀ bá fẹ́ tábà tẹ́ ǹdí bẹ̀. Àti àwọn ẹni tí wọ́n máa ń ṣẹ́rí kúrò níbi ọ̀rọ̀ ìsọkúsọ. Ọlọ́run gbogbo ẹ tó máa jèrè, á mójútó ẹ̀rù kíkí ẹ̀. Ẹ dẹ̀ ní máa bọ sọ̀rọ̀ burúkú. Ẹ gbogbo ọdún mọ́tàlá wà. Gbogbo sláǹgì ayé ló wà mí. Gbogbo sláǹgì ayé ló wà mí. Ọlọ́run ẹ ṣọ́ra o. Environment ẹ bára yín, ẹ fi làákà ètò o. Ẹ ti bára yín bẹ̀ náà o. Àbí kẹ́ ẹ ṣe sùúrù o. Wọ́n ti bo spíkà ẹ̀ hẹ́n náà. Àwọn ẹni tó jẹ́ wípé wọ́n máa ń yan sàkà. Ọlọ́run ẹni tí ó jèrè mo sọ fún yín. Wọ́n máa ń yan sàkà o tó bá ti lówó o. Tí ẹ bá ti wọ̀ mí ìṣọ̀kan oyún. Má fi sẹ́ni lọ́gùn o. Mú ẹnì kan tí yà ń jẹ. Ẹ̀là ẹ̀là. Ẹ̀là ẹ̀là. Wo àwọn tí yà ń jẹ mo sọ bó ṣe máa yọ fún ẹ. Má fi sẹ́ni lọ́gùn. Má fi sẹ́ni lọ́gùn rárá. Wo ẹni tó yẹ kó o fún kọ́kọ́. Kó náà lè gbé rí. Náà máa tẹ̀síwájú mo ń gbọ́ ẹ. Àti àwọn tí wọ́n máa ń ṣọ abẹ́ wọn. Àwọn tí ò ní ṣe ṣìnà. Ṣọ ọ̀gbọ́n sáwọn ṣìnà ló àwẹ̀. Má padà sílẹ̀ wàá bọ́ sómi o. Ó jọ bí eré mi yìí. Eré kọ́ ó jọ bí eré mi yìí. Ṣọ ọ̀pọ̀lọpọ̀ yẹ. Má yà lè wàá bọ́ sómi o. Wà láì wàá bọ́ sílẹ̀ fún ara ẹ̀. Ẹ̀zámpù lórí ìyẹn ẹ̀zámpù. O wàá páàkì ẹ̀ wàá páàkì mọ́tò jẹ́jẹ́ ni wàá lè bọ́ lẹ̀ fúnra ẹ̀. Bọ́ọ̀lù ẹ̀ ní mọ́tò wàá lọ bọ́ lẹ̀ fúnra wàá rìn lọ. A ti wọ ọ̀dọ̀ lọ́dọ̀ pé yé gbọ́mọdé yìí ọ̀run ló dé sí. Wàá lọ mú yẹ̀lẹ́kùn rẹ̀ ọlọ́run ni. Àti àyàfi lọ́dọ̀ àwọn aya wọn. Ọkùnrin bàbá lọ́jà ìyá lọ́jà. Sọ pé jọ́ ta gani. Ṣé o máa ṣe iṣẹ́ oníyàwó tó wà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù ni ká? Ṣé o fún lápẹ̀ mẹ́ǹtì? Àbí ṣé o fún lápẹ̀ mẹ́ǹtì? Má bá ṣe o. Ìwọ àti ìyàwó ẹ lẹ́lẹ́tọ̀ ara yín. Fìyàwó níyàwó lè. Fìyàwó níyàwó sílẹ̀. Ṣé o ń bọ́ mi yé? Ọlọ́run ní tẹ̀síwájú já máa lọ gbáre. Ṣé o yí tán? Wọ́n lẹ́tọ̀ lé lórí. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá wà nǹkan mìíràn lẹ́yìn èyí ni àwọn yìí ni olùkọ́jà ẹnu ààlà. Àwọn ẹnu ṣòfò. Tó bá fẹ́ jèrè ni tó máa tẹ̀lé le o. Tó bá fẹ́ ṣòfò kó kẹyìn sí. Ṣùgbọ́n Rọ̀bíkà. A tó gbèrò. Ẹ ká pariwo Ọlọ́run ọba dáadáa. A ṣàdúrà fún àwọn stars wa, wọn náà sì bẹ̀rẹ̀ ṣàdúrà fúnra wa. Àṣẹ́kùn Muhammad Al-Jami'i Adégun Alábáíkà the Christ. Ọlọ́run ti ní kó gbọ́rọ̀rùn fún yín láti sọ, Ọlọ́run bá pọ́n ṣe eléyìí láṣẹmọ fún yín. Mọ́ àjẹ́ ẹ̀ màpàdà sí aburú mọ́ sì ràn tá lọ́wọ́ lẹ́yìn lórí. Rọ́lá ìlà ìlọ́wọ́ Ọlọ́run tó kù ṣoṣù wúrọ̀. Kíkó tá a lè wà ká fi gbẹ̀sìn yìí ga ọ̀la. Ọpẹ́ tó sì ọlọ́run ọ̀la. Aṣọpẹ́ fún olúwa ọ̀la. Ọ̀pẹ́rú ẹ̀ tó mọ̀ gan èyí tó.